láti iléeṣẹ́ Koiki Media bringing the workers as your doorstep. Èyí ni láti sọ fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pé Chief Dr. Sunday Adéyẹmọ Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà yóò ṣe àbẹ̀wò sọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ààfin wọn ní ọ̀la òde òní, èyí tí ń ṣe ọjọ́ kẹtàlélógún oṣù kẹjọ ọdún yìí ní dédé agogo 10 òwúrọ̀. A fẹ́ kí gbogbo ajìjàǹgbara Yorùbá nation péjú láàfin bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ọjọ́ sátidé ọjọ́ kẹtàlélógún oṣù kẹjọ ọdún yìí pẹ̀lú bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà ní dédé agogo 10 òwúrọ̀. Olùkéde iléeṣẹ́ Koiki Media bringing the workers to your doorstep. Ìkéde pàtàkì láti sọ fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pé Dr. Sunday Adéyẹmọ Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà yóò ṣe àbẹ̀wò sọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ààfin wọn ní ọ̀la òde òní, èyí tí ń ṣe ọjọ́ kẹtàlélógún oṣù kẹjọ ọdún yìí ní dédé agogo 10 òwúrọ̀. A fẹ́ kí gbogbo ajìjàǹgbara Yorùbá nation péjú láàfin bàbá wa Ọọ̀ni oṣù kẹjọ ọdún yìí pẹ̀lú bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà ní dédé agogo 10 òwúrọ̀. Olùkéde iléeṣẹ́ Koiki Media bringing the workers. Ìkéde pàtàkì láti iléeṣẹ́ Koiki Media bringing the workers to your doorstep. Èyí ni láti sọ fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pé Dr. Sunday Adéyẹmọ Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà yóò ṣe àbẹ̀wò sọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ààfin wọn ní ọ̀la òde òní, èyí tí ń ṣe ọjọ́ kẹtàlélógún oṣù kẹjọ ọdún yìí ní dédé agogo 10 òwúrọ̀. A fẹ́ kí gbogbo ajìjàǹgbara Yorùbá nation péjú láàfin bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ọjọ́ sátidé ọjọ́ kẹtàlélógún oṣù kẹjọ ọdún yìí pẹ̀lú bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà ní dédé agogo 10 òwúrọ̀. Olùkéde iléeṣẹ́ Koiki Media bringing the workers to your doorstep. Ó kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti darapọ̀ mọ́ wa ní mo kí Prince Adéwálé, mo kí bàbá Kúnlé Ṣá, mo kí Mr. Dele Johnson, mo kí àwa Adá Kẹ́hìndé, mo kí ẹ̀yin tí ẹ ti wọlé, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú iléeṣẹ́ wa lórí ìkànnì wa tí a mọ̀ sí Koiki Media, lára àwọn mídíà tí ó ń polongo ẹṣẹ́ fún love like. Ẹ káàbọ̀, mo kí yàndá, mo kí gbogbo wa pé krọ̀lẹ́ o, ṣe dáadáa ní ojú tí ríra ní àárọ̀ yìí. Ìgbà náà ni àjọṣètò yẹn a tún padà dé báyìí láti tún gbé ètò míì wá lórí insecurity náà ni adúrólé lórí. Mo kí Ọpẹ́, mo kí Amúsàn Sulaimon, mo kí àwa Comfort Àánú Olúwapọ̀, ẹ bá wa pín ètò yẹn. Òkè Mighty ẹ̀gbọ́n mi ṣàlàfíà lẹ́wọ̀, excuse me. Mo kí gbogbo èèyàn pátá láì fẹ́ nìkankan sílẹ̀ bí ẹ ṣe ń wọlé. Èmi náà fi pín ètò yẹn bẹ́ẹ̀ náà bá wa bá pín, inú wa dùn. Kó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ máa jàǹfààní ẹ̀. Ìyẹn náà la ṣe ní kí ẹ bá wa pín ní kíákíá kó lè kárí ilé. We have connected all the platforms together so that àwọn kan tí a fẹ́ fi wọn a lè show ní orí YouTube, Facebook tí a ti ń fi ṣiṣẹ́. Orúkọ wa tí yí padà, OLAYOMI KOIKI tí gbogbo yín mọ̀ sí Koiki Media, òun náà ni ẹni tó fi bá wa sọ̀rọ̀. Ẹ̀gbọ́n mi tó Q778 ṣe iṣẹ́ lọ lénìí. Akọ́ọ̀lá Jímọ̀ aṣọ́pọ̀lọpọ̀ láyé, Ọlọ́run ní ṣeré ní àṣemọ́. Mo kí gbogbo àwa Mùsùlùmí, bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwa Christian pátápátá, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe o,
ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Bí ẹ ṣe ń wọlé, mo kí Jaiye TV àpàdé lọ́la lágbára Ọlọ́run kú iṣẹ́ takuntakun. Ọlọ́run kó bá mi ràn yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin mídíà tí ẹ̀yin náà máa tóbi, ẹ máa tóbi jù àwa náà lọ ní ilé-iṣẹ́ yín, torí ẹ̀rẹ́ ni tó máa sponsor yín iṣẹ́ tá à ń ṣe yìí, ó ní ìdìrànlọ́wọ́ tó pọ̀. Lórí security náà ni a tún fi gbẹnu lé mo kí Ajia Monsurat Ìmọ́lẹ̀, assalamu alaikum. Mo kí ní Cairo, mo kí ní Libya, àwọn ti Libya mo kí, àwọn ti Liberia náà communicate, wọ́n ní bàbá Koiki àwa náà ń bẹ ní Liberia níbí, báwo la ṣe lè darapọ̀ mọ́ Yorùbá nation tí gbogbo wa jọ ń ṣe yìí, àtẹ̀mí àtẹ̀yìn náà lájọ ń ṣe, ẹ má fi dá èèyàn kankan. Keyword auto diagnostics mo kí. In the next 20 seconds we will read the anthem or recite the anthem rather. Àwa máa tẹ̀ sínú ètò. Mo kí gbogbo àwọn Koiki Media staff. Kò tí ì sí good update látọ̀dọ̀ àwọn staff mi, but if anything we might have to do some kind of other areas. That is if situation doesn't change. Ní Àkúrẹ́, they have to live there tonight torí ìrìnàjò ọ̀la. I might like to make some amendment, but hopefully finger crossed ká tó parí ètò bóyá máa gbọ́ good news láti Àkúrẹ́. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé gan ni brother wa. Àrò orúkọ yín Lárúbáwá lẹ fi kọ orúkọ yín síbẹ̀, ẹ kàn ní long life brother, ẹ dẹ̀ sọ pé hello. Àrò orúkọ yín àlè mọ orúkọ tẹ́ ń jẹ́ ká lè fi kí yín. Mo kí gbogbo ẹ̀yin ará lé o. Prince Adéwálé, èèyàn kì í jẹ́ prince, o kò lè péré ní prince tó bá kì í ṣe ọmọ ọba. The weather is calm from my window view. Gbogbo ẹ ti wálẹ̀ pátá. Africa, a peaceful place, a peaceful continent, a beautiful place to live. Ó dá kéèyàn travel, exposure ni, but there is no place like home. Bẹ́ẹ̀ ni èèyàn kì í jẹ́ prince, mo kàn lè pera mi ní prince tó bá kì í ṣe ọmọ ọba. Azeez Shakiru ó promise pé Ilé Ifẹ̀ lọ́la a máa jọ pàdé níbẹ̀. A jọ wà ní Ọ̀yọ́ náà ni, ẹ jẹ́ ká pàdé ní Ilé Ifẹ̀ ní ọ̀la lágbára Ọlọ́run. Èmi àti Olóyèṣẹ́ sọ̀rọ̀ kò tí ì pé bí 2 hours. Mo ní kí bàbá túbọ̀ rest dáadáa torí ìrìnàjò ọ̀la, kó rest, kó mú mi, kó relax. Èyí tèmi náà ṣe nìyẹn. I've been drinking a lot of water. Mo ti wẹ̀, mo ti shave. Ṣé mo fine? Mo kí gbogbo àwọn tí wọ́n gbà wá lálejò. Mo kí àwa Cole, ẹ ṣé gan ni grandma. Mo kí gbogbo, bẹ́ẹ̀ ni ọmọọba ni Prince. Azeez àpàdé lọ́la. Mo bí kí Azeez, ẹ má bínú ẹ̀yin wa lórí TikTok, ẹ jẹ́ sáré gbé call tó ń bọ̀, ẹ má bínú. Hello sir. Àlàáfíà sir. Ṣé ti dé ni? Mo dẹ̀ yọjú náà mo rí yín. Mo ti sọ̀kalẹ̀ nísìnyí, bọ́ mo ti wà lórí program bí a ti bá dẹ̀ ṣe tán. Mo ṣe bẹ̀rẹ̀ gan ni, mo ṣe bẹ̀rẹ̀ ni. Bọ̀ nígbà tí mo yọjú mo rí yín, wọ́n ní bí ẹ ti jáde lọ. Padà máa yọjú sí yín, máa yọjú sí yín later. All right sir, all right. Ẹ má bínú kọ́ọ̀lù wọlé ni, ẹ má bínú èèyàn wa, mo gba kọ́ọ̀lù ni. So mo kí wa o lẹ́ẹ̀kan sí, mo kí l'Amẹ́ríkà, mo kí ní Europe, mo kí ní Asia. I look fine. London boy ni.
bẹ́ẹ̀ mi náà fẹ́ kí gbogbo ọmọ Yorùbá náà máa look fine lélẹ̀ kára wa máa dán yọ̀mọ̀. Kí ni mo jẹ láàárọ̀ ẹ̀ lẹ́yìn ìgbà tá a parí program mo lọ wọ́ọ̀mù ẹ̀wà mo wọ́ọ̀mù ẹ̀wà yẹn mo wá bu ẹ̀kọ lé lórí ògì tó ṣẹ̀ ṣe ni tó sọ di ẹ̀kọ òun ṣe ìta lọ́ra kò sí nǹkan tó dàbí kéèyàn wà ní homeland gbogbo a máa fresh ni wọ́n ṣe ìṣògì yẹn mo wá ní kó bá mi fi ṣe ẹ̀kọ mo wá fi jẹ̀wà yẹn mo wá lọ sùn torí mo need a lot of rest mo wá lọ fẹ̀gbẹ́ lélẹ̀ nígbà tí mo jí mo lọ ṣe number 2 kí gbogbo èyí tí mo ti jẹ nígbà tá lọ Èkìtì lọ Àkúrẹ́ káàkiri gbogbo ẹbọ tá jẹ lọ́hùn mo lọ dà yẹn síta torí tó bá dà síta a máa ní impact nínú body mo wá ṣe omi díẹ̀ mo lè ṣe omi yẹn fẹ́ tutù díẹ̀ mo wá rọra ní kó bá mi warm ẹ̀ kó rọra warm díẹ̀ ní kékeré mo wá shave torí ọ̀dọ̀ kábíyèsí ni mo lọ lọ́la mo gbọ́dọ̀ look fine lọ́la lọ́dọ̀ kábíyèsí mi Ọ̀jájá the second kí o gorí adé. I'm looking the last time tí mo rí kábíyèsí London láti ríra nígbà tí wọ́n wá pẹ̀lú àwọn ìyá àdúrà nǹkan that was like àti máa lọ bí probably about 8 years now tí bá rántí mo kí bàbá wa Bídèmí so I'm looking forward láti rí bàbá wa lọ́la mo kí bàbá wa Waris Jìnàdù ẹ káàbọ̀ àwọn mọ̀ nípa owó dáadáa mo tẹ́ mọ̀ pé mo kọ́ àwọn specimens mi wá láti London ìjọ kan tí mo wá nǹkankan níbi bàbá pàdé gbogbo àwọn owó yẹn mo mọ̀ pé mo kó specimens mi wá mo rò pé mo gbàgbé sí mo tẹ̀ ló wà nísìn àwọn specimen tá máa ń lò ní orí show insecurity la fẹ́ sọ̀rọ̀ ní lórí gbogbo ilé tá a ṣe ń lọ káàkiri bí ẹ̀sùn léwòlémọ̀ ni mo kàn fi welcome yín ni torí social media kò dàbí àwọn normal media tó wọ́n máa sọ̀rọ̀ lọ gbúrúgbúrúgbúrúgbúrú wọ́n ní kí yín wọ́n tẹ́ recognize yín ẹ bá lọ sórí channels wọ́n ní recognize yín pé wà níbẹ̀ cherry specimen lélẹ̀ 50 pounds specimen 5 pounds 10 pounds wọ́n ní recognize yín wọ́n kàn máa ṣe program yẹn lọ wọ́n tẹ́ ní sọ pé àwọn viewers owó wa kí yín o bẹ́ẹ̀ ni it's a very long journey gbogbo ara mi ti heal padà pẹ̀lú gbàgà gbogbo èyí tẹ́wà lórí iṣẹ́ ti rí bàbá wa ṣẹlẹ̀ mi náà ṣé mo fine fine boy looking sexy ó kàn ti marry ni ẹ̀rọ ọmọlúkà bó ṣe wò pòpòpòpò bẹ́ẹ̀ tó fẹ́ gbé mi jẹ ọmọlúkà take your time o ẹ̀wọ̀n ológun olúwa ṣé mo fine ọba wa yìí mo máa like ọba wa yìí o ẹ fún mi níbì kan nínú palace kí wọ́n máa gbé lórí kí máa gbé lákùrẹ́ kí n fi gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú sílẹ̀ kí n máa lọ gbé lákùrẹ́ màá máa gbé between Àkúrẹ́ wá fún mi ní yàrá kan lákùrẹ́ lọ́dọ̀ bàbá wa lọ́wọ́ wá dẹ̀ fún mi ní yàrá kan lọ́dọ̀ gbogbo bí ta bá ti lọ nísìnyí a máa fún mi ní yàrá kọ̀ọ̀kan ni o gbogbo bí ta bá ti lọ nísìnyí mo nídìí yàrá kọ̀ọ̀kan màá gba yàrá lọ́dọ̀ bàbá wa Olúpòtì màá gba yàrá lọ́dọ̀ gbogbo àwọn Ìbàràpá àwọn yàrá tẹ̀ fún wa yàrá so mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa Ọlọ́run á bá mi darapọ̀ mẹ́yìn náà ní ṣe lásán ìgbìyànjú náà ni ìgbìyànjú yẹn ó máa dòdìndì because mo kàn lè imagine nígbà táwọn bàbá wo lọ́wọ́ náà tó ń consultate tó ń káàkiri let's get independent àwọn mọ́là náà wọ́n fẹ́ independent but it is what it is àwọn bàbá yẹn kọ̀rọ̀ pé ó dé abíyá kí gbogbo àjọ wà papọ̀ wọn mọ̀ páwọn ẹranko tí ẹ ká ti fi wọ́n sílẹ̀ kólúkálukú dá wà but it is what it is so bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn ẹ̀yẹ ṣàbá mi máa pín ètò mo kí àwọn babaláwo wa iṣẹ́ náà dúró wà ní babaláwo lọ́wọ́ wà láàfà wà ní pásítọ̀ lọ́wọ́ ẹ ṣé gan ni gbogbo èyí tí ẹ fi jẹ́ kí àṣírí wa kó tú torí tá bá jókòó sí bíbá bẹ́ẹ̀ bá ràn wá lọ́wọ́ tí babaláwo bá náà fẹ́ pa pẹ́pẹ́yẹ táàrò owó tó máa fi pa pẹ́pẹ́yẹ báwo la ṣe fẹ́ ṣe àwọn staff mi ṣe wà lákùrẹ́ I'm not happy but kò sí nǹkan tí mo lè ṣe is beyond my power but wọ́n fún mi ní guarantee pé ọkọ̀ yẹn máa ready but mo ti gbé àwọn ọkàn dìde àwọn yẹn máa gbéra lálẹ́ they will be on their way to Ilé-Ifẹ̀ just as a backup
àti gbé àwọn méjì kan dìde láti ìlú Ìbàdàn. They are heading towards Ilé-Ifẹ̀. Ó yẹ kó ti máa move by. Àwọn tó wà l'Ákúrẹ́, if the car is not going to be ready, wọ́n máa láti wọ mọ́tò, wọ́n máa lọ towards Àkúrẹ́. I pray it's going to work. Ìdòwú Matthew Moke, I pray it's going to work. So mo fẹ́ share àwọn link yẹn. Gbogbo ẹni tí ó bá wà lórí Koiki Media channel, lè miss program wa láyé torí bá ṣe ń go live làwọn staff mi ló máa ń put ẹ̀ sínú àwọn platforms wa. WhatsApp channel wa, a dẹ̀ tún ní WhatsApp group, is 2 different one. Ẹ darapọ̀ mọ́ wa. Àwọn ilé tó máa ń béèrè co-host, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ọmọ India tó ń béèrè co-host, ọmọ àlè. Òun wá sórí program tó kì í ṣe lédè ẹ̀, òun béèrè co-host. Tí bá wá fún ẹ ní co-host, kí ló máa fi ṣe? Ọmọ àlè. Ó bàjẹ́ báyìí. Wá dẹ̀ máa béèrè co-host. Ṣé òmùgọ̀ wá lè mi ni màá fún ẹ ní co-host? Jayé wà ń bẹ̀ mo fún ní co-host. Prince wà ń bẹ̀ ni mo fún wọn ní, àwọn tí mo tẹ̀ mọ̀ tó jẹ́ ọmọ ìyá mi mo fún wọn ní co-host. Ẹni tí mo mọ̀ ni máa fún ní co-host. Àwọn ọmọ àlè. Àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ India yẹn, àwọn bí India bí Pakistan bí gbogbo ìyá ọmọ ìyá kan náà kúkú ní ogun bẹ́ẹ̀ wọ́n para wọn náà ṣe rí bẹ́ẹ̀ ni. So mo kíyàwó Ajé lókun, ó dà pé àwọn náà ti ṣe program kọjá àbọ̀ wà live ni. Ó láìkí pé ya ìwà live ni o, ẹ jẹ́ n wo òun náà. 70,000 náà bá jágá sẹ́kù fún ọmọ yẹn o. Ọmọ Ó wà ìpínlẹ̀ live ni, ìbánúṣọ̀ yẹn. ẹ jẹ́ ká gbọ́. Rẹ́ńdà 70,000 yẹn, ó ti rẹ́ńdà useless. Ẹ jẹ́ àgbọ̀ ìyàwó Ajé lókun, ká kàn máa fi yẹn ká fi bẹ̀rẹ̀ program. Ká support ìyàwó Ajé lókun, ìyá dáadáa ni. Ẹ jẹ́ àgbọ̀ ìyàwó Ajé lókun, ìyá dáadáa. Ẹ jẹ́ àgbọ̀ ìyàwó Ajé lókun. Ká gbọ́ ìyàwó Ajé lókun, ká tó máa wọnú ètò lọ. Ẹ bá ń sọ fún wọn. Problem kò ṣe gbogbo èèyàn la lè connect bẹ́ẹ̀ yẹn, but ìmọ̀ àti wọ́n ní good relationship. So ẹ jẹ́ ká kàn mọ́ studio tí wọ́n. Ká kàn mọ́ ìyàwó díẹ̀. Ẹ ti wọlé. Ẹwọ́n bó ṣe pa wọ́n ní Kwara. Wọ́n pa wọ́n ní Kwara burúkú ni. Burúkú ni bàbá jẹ́ gòsì. Sórí pé bí àwọn rí ọ̀gá àwọn rí àwọn ọlọ́pàá ò rí bá wọn rí kò sẹ́ni bò tó sẹ́ni kò mú rí. Àwọn fìjìláńtì tó fẹ́ pèjà wọn ní Kwara ìṣẹ̀lẹ̀ àwọn Fúlàní tún àwọn lé wọn lọ́wọ́ náà. Àwọn Fúlàní ẹgbẹ́ wọn náà ló gbé wọn lé wọn lọ́wọ́. Wọ́n fẹ́ gba Kwara ni. Bẹ́jẹ́gẹ́ orí wọn ti sọ ọkàn pé bó ṣe ń pààyàn 2027 lọ lé wọn á tún wá wọn á tún sẹ́pà kẹ́ tún wá dìbò fáwọn èyí náà tún dìbò fún wọn ṣó dá bẹ́ẹ̀. Ẹ kúrọ̀lẹ́. Ẹ wake up ẹ̀yin ràn mí ẹ má jẹ́ kó pa yín tán ẹ má jẹ́ kó pa yín tán ẹ jẹ́ ká pò nínú Nàìjíríà ò sì ń so rere kankan fún wa a lè rí géènì kankan nínú Nàìjíríà kò sí géènì. It's a gain kankan nínú Nigeria. Shout out to Kọtamari nínú Nigeria. Ìjọba tó sọ pé ní Kwara ní ìsìn yóò tún ṣe oríṣiríṣi. Ṣé yóò lè mọ ọmọ àlè ọmọ Fúlàní ni. Ó wá gbé ìbọn lé àwọn Miyetti Allah lọ́wọ́. Àwọn Fúlàní wípé kó máa lọ ṣọ́ wọn ní Kwara. Kí lẹ́yìn rò sí yẹn? Wípé tó gbé ìbọn lé àwọn that means pé ó fẹ́ kọ́ lé àwọn Yorùbá tó wà bẹ́ẹ̀ lọ ni tó tún lè gba Kwara bó ṣe gba Ìlọrin. Inú odò wo la fẹ́ dọ̀rà sí báyìí nísìnyí? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ilé má gbèjà ara yín o, ìjọba ò lè gbèjà yín o, àwọn ọlọ́pàá ò lè gbèjà yín o torí pé ọ̀gá DSS náà tiẹ̀ ti sọ fún wa tẹ́lẹ̀ náà. Ó sọ pé ẹ ṣọ́ra yín ó lè ti pọ̀jù ní Nàìjíríà, ó dà wọn ò dẹ̀ ní instrument, ó kì í gbàtà ti pọ̀jù ní Nàìjíríà, kí ló dẹ̀ ti jẹ́ ká pín kó ní kálukú lọ ká lè ṣọ́ra wa. Ọ̀gá àwọn DSS ó sọ Àjàyí olú mo ti gbàgbé orúkọ ìṣá olú tó sìn Àjàyí bí nǹkan kan ṣá ọ̀gá àwọn DSS
ó ní ẹ ti pọ̀ jù ó ní àwọn ò ní lè ṣọ́ yín ó nítorí àwọn ò ní instrument táwọn lè fi ṣọ́ yín ẹ káàbọ̀ mọ̀ Táíwò Kíkẹ́ Fásánmi ọ̀rẹ́ mi Kóìkì máa ń pè yín á ní ọ̀rọ̀ ọ̀rẹ́ mi Kóìkì máa ń pè yín ṣe ti gbọ́ lẹ́yìn ètò máa ń pè yín ẹ káàbọ̀ àwọn ọmọ mi ń kọ́ṣẹ́ ìgbúrò wọn ṣe dáadáa alájà náà kọ́ ẹ káàbọ̀ Kóìkì Kíkẹ́ Fásánmi ẹ káàbọ̀ ọ̀gá àwọn Fúlàní ọ̀gá àwọn DSS sọ bẹ́ẹ̀ náà ó ní ká máa ṣọ́ra ó náà wọn ò lè ṣọ́ ṣèlú nìyẹn ṣèlú nìyẹn ó ní ká ṣọ́ra yín that means pé láì fún yóò jẹ́ nǹkan lójú wọn ní láì fún yóò jẹ́ nǹkan lójú wọn so ẹ jẹ́ ká panu pọ̀ ẹ jẹ́ ká jọ sowọ́ pọ̀ gbogbo wa ní gbogbo ẹ jẹ́ ká fight fún orílẹ̀ Yorùbá wa orílẹ̀-èdè Yorùbá wa kò sí géèdì kankan tẹ́lẹ̀ rí nínú Nàìjíríà ò lè so èso kéré kankan fún yín wọ́n tún wá sọ pé kí ni ṣáàmà wọn ní Kwara mi ti gbàgbé ṣáìdì ibi tó jẹ́ ní Kwara ṣá ó fún wọn lápọ̀ìntmẹ́ǹtì wọ́n pa àwọn ọ̀dọ́ olùgbò wọn tún wá parapọ̀ pé òkè wọ́n pe chairman pé àwọn fẹ́ wá rí pé kí ni kò tó fẹ́ ṣe fáwọn rí pé wọ́n ń pa àwọn ìlú ti dáworo ìlú 9 sí 10 ló ti dáworo ní Kwara wípé kí ni nǹkan tó fẹ́ ṣe fáwọn at least òun ní chairman ó yẹ kó lè ṣe nǹkan kan sí chairman fún wọn lápọ̀ìntmẹ́ǹtì ó sọ pé kọ́ wá nígbà tó máa fi débẹ̀ chairman ti sá lọ ó ti sá lọ kò dúró dè wọ́n ṣèlú nìyẹn ṣé àwọn èèyàn ṣọ́ wá kẹ̀ nípa yín ṣọ́ kẹ̀ nípa láì fún yín kí lẹ tó bá dẹ̀ tún gbá tó fẹ́ bá wọn fẹ́ àwọn gbé ìbò wa ẹ tún máa dìbò fún wọn lẹ́yìn pé kẹjẹ́ ká lé wọn lọ àwọn ní àǹfààní kankan tó fẹ́ ṣe fún yín ẹ jẹ́ ká panu pọ̀ kí gbogbo wa ká fọwọ́sowọ́pọ̀ kí mọ̀ wa kó jẹ́ kan ká lè gborílẹ̀-èdè wa ọkàn wa lè balẹ̀ ìlú ni mo wà yìí náà wà láì mi ní parọ́ fún yín mi ń tilẹ̀kùn lé mi gbà mí mi ń tì especially gbogbo àtàwọn ọmọ mi tó gbogbo wà lọ́dọ̀ mi tó gbogbo wọn fi ọ̀rọ̀ ètò ti gbogbo ọ̀tẹ̀ ìkan nínú wọn ló ṣe wà ní yunifásitì báyìí nísìn gbogbo wọn kì í ṣiṣẹ́ gbogbo wọn ti wà láyé ara wọn ètò wọn wà ní yunifásitì mi wọn. ìgbà mi a máa ń gbà. àwọn tó pé mo sọ èyí tẹ́ wà ní yunifásitì tẹ́ bá ṣe tán ṣe máa ríṣẹ́ bẹ́ẹ̀ ni gbogbo wa ní gbowó ẹ ṣé gan ni brọ́dà mi mo orúkọ yẹn dáadáa ẹ jẹ́ yẹn lè kúrò. Ratel, Nigeria is messed up, everybody must wake up. ẹ bá ń kí VDN ẹ tẹ́ bá ní nọ́mbẹ̀ tell him Koiki Media say shout out to him. For the great job he's doing on Mohbad and as many humanitarian work that he's doing. We love him, we appreciate him, but we just don't believe in one Nigeria, but we appreciate what VDM is doing. Lẹ́yìn wípé kẹjẹ́ kí ó bá panu pọ̀ ká lé àwọn olórí burúkú yìí lọ à ń ṣèkan náà wá pọ̀ aṣọ wa ò papọ̀ múra wa ò papọ̀ owó ò papọ̀ èdè wa ò papọ̀ ìhùwàsí wa ò papọ̀ ọmọ Ọlọ́run ọba ẹ jẹ́ ká panupọ̀ ká lé wọn lọ àwọn politician wa yìí kà ní wọn ọ̀dà àgbàyà ni wọ́n bámúbámú ni mo yó ni wọ́n ò mọ̀ pé bí ń pa yín mí syndrome ni wọ́n ò rí yín ẹjọ́ ẹ má dìbò fún wọn ẹ jẹ́ ká lé wọn lọ ẹ ti gbọ́ ẹjọ́ ẹ jẹ́ ká lé wọn lọ so fídíò tí mo fẹ́ fi wọ̀nyí níjọ́ yẹn máa fi wọ̀nyí ibi tó torí pé ibi ta ní kí gbégbé má gbé ibẹ̀ ló ń gbé bọ́dà mi Kóìkì mo ń sọ fún wọn ni àwọn ọmọ 2x2-1 lọ ṣiṣẹ́ yẹn o program tí mo ṣe níjẹta yẹn nígbà tí mo ti ń sọ̀rọ̀ lọ gbogbo jókòó torí mo rí wọn ní ojú sí gbogbo jókòó fún ọlẹ́rán báyìí wọ́n ń gbọ́ mi nígbà tí mo wá débi ọ̀rọ̀ sí Sunday Igboho tí mo sọ pé Igboho Òṣòwò baba dami ẹkùn ọkọ Nigeria government ẹkùn ọkọ Chief Mrs. Olúrántí mo lólúrántí ṣé mo fẹ́ yàwó mi fún Sunday Igboho nítorí Ọlọ́run alójú Olúrántí Chief Mrs. Oh my God. Chief Mrs. Ẹjọ́ ọmọ mi létí ìyórúkọ ìyàwó wọn Olúrántí kọ. Bọ́lá Babs káàbọ̀. Ó yẹ kẹ́ rántí orúkọ ìyàwó lóye. Olórí burúkú làwọn Fúlàní wọ́n ti kó sí aláya wọn lórí. Ojú kojú owó mi ò rí. Nàìjíríà. Chief Mrs. máa rántí orúkọ wọn. Kí lórúkọ ìyàwó ṣe Sunday Igboho? Àwọn olórí tẹ́ bá ti sọ pé àwọn olórí. Ti gbàgbé anyway. Lórí. Ọkọ ìyàwó ẹ̀ ọkọ ìyàwó wọn ṣá. Sọ bí mo ṣe ń sọ̀rọ̀ ṣe Sunday Igboho lọ tí mo ṣáà ń kí ṣe Sunday Igboho mo wá sọ pé kọ́ máa wò wípé bí èrò ṣe pọ̀ ní Èkìtì yẹn wípé ṣe Sunday Igboho kò fún ẹni ìbọdì báyìí bí owó wípé natural law lọ ní ṣe Sunday Igboho. Wípé èrò Chief Mrs. lè kí rántí oh my God ẹ má bà orúkọ ìyá wa ìyá dami orúkọ wọn Chief Mrs. Chief Sunday Adéyẹmọ Igboho Òṣòwò baba dami ẹ Fúlàní kọkọ Nigeria government ẹ kọkọ Chief Mrs. ó yẹ kí rántí kọkọ Chief Mrs.
Chief Mrs. Ropo, yeah, Chief Mrs. Aderopo. Kí ló dé wọ́n gbàgbé? Ẹ kọ́kọ́ ẹ ṣe gan, ẹ kọ́kọ́ Chief Mrs. Aderopo. So bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, tí wọ́n sọ pé bẹ́rù ṣe pọ̀ tó, wípé natural love lọ ní sí wọn, wípé ebi ò tiẹ̀ tí ìdárúkọ ìyá wọn mi, ìdárúkọ Sunday Igboho ni mò ń sọ nípa ẹ̀ o. Wàhálà mi sọ pé kí n fi fídíò rẹ̀ wọ̀n báyìí, wọ́n ṣe flag mi nìyẹn. Àwọn ọmọ 2x2-1 ni o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ìyá Ropo bẹ́ẹ̀. Àwọn ọmọ 2x2-1 ni o. Ara àwọn wọ́n dẹ̀ flag page mi lọ. Wọ́n gbé wọ́n ní ìyá yín kí ló ń tẹ̀ ṣé bí ìyá yín ti gba Yorùbá náà kí ló ń wá ìyá yín ti gba Yorùbá land fún yín. Ìjẹ́ bí èmi mọ bí ṣe Sunday Igboho wà tí bá rí wọn ní Germany màá rí wọn Canada tí bá rí wọn ní Canada màá rí wọn Nàìjíríà àbí kí rí wọn Kútọ́nù wọ́n lè pè wọ́n lórí aago pé àbàbá mi báyìí tí mo wá August níyà yín kí ló dé tẹ tí mo bá ń kí bàbá tèmi ọ̀gá kan $1 trillion ọ̀gá kan $1 billion ọ̀gá kan wọ́n ṣe fún wọn kí ló tún wà lẹ́yìn tírílíọ̀nù kọ̀dílíọ̀nù àbí kókó gbẹ ṣá mo fẹ́ fi fídíò ṣe fún àwọn yẹn wọ́n flag ní inú bí wọn wọn ò ṣe wí lẹ́jọ́ ìjà lára ò tán bọ̀rọ̀ kí ni ṣe Sunday Igboho kó tó ṣe fún yín ti ìyá wèrè ibẹ̀. àwọn tó ti sínwín àwọn ọ̀sán. All right, Báyọ̀ Ṣítù àná lóye dé mo kí ẹ. Kò lè wálé ó wá sí Ṣùgbọ́n fẹ́ ká Nàìjíríà kíyà yín lọ sí Nàìjíríà kíyà yín kó lọ sí Nàìjíríà gbóòsì kí ni mo ti ẹ̀ bá yín bá tèmi èmi ń sàní o ẹ bá flag mi mọ tó tẹ bá flag mi àfọ̀ṣẹ Ọlọ́run ṣe bra mi kó ìwà ní Nàìjíríà màá ní kọ́ bá mi post àfọ̀ṣẹ ni àfọ̀ṣẹ ìwo natural microphone original microphone màá ní kí bra mi post kọ́ bá mi máa gbé jáde lọ́wọ́ so ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ Ọlọ́run ẹ jẹ́ kí mo gbá tẹnu wá kó ẹjọ́ torí Ọlọ́run ẹ má dìbò mọ́ ìyàtọ̀ fi ń jẹ yín yìí pọ̀ àbí tí wọ́n pè bá jẹ máa dogun kó dogun jàre ẹjọ́ tó bá dogun kó dogun bẹ́ẹ̀ ni ẹ má dẹrù oko ńlá bá rúgbó ẹ má dẹrù oko ńlá bá rúgbó kò lè rí ọdún èkó tó kẹ́kùn tó máa bá rí ẹ lè pa gbogbo atọ́ ìgbà là ń pa èèyàn kan òkè pàwọ́ ẹ lè pa gbogbo atọ́ tó máa dogun kó dogun lórí burúkú làwọn bàbá yìí ojúmọ́ ọ̀rọ̀ kan la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́ akílódé wọ́n dẹ̀ ń pààyàn wọ́n ń dọ́gbọ́n reduce population wa díẹ̀ nìyẹn náà nígbà tó bá gba àwọn ọba náà nígbà tó bá pa gbogbo àwọn ọmọ Yorùbá tán àwọn olè fẹ́ jọba lé lórí ẹ̀ẹ́dẹ̀ lè sọ̀rọ̀ tẹ́lá máa wí káwí nìsín wọ́n sọ nípa àwọn ṣe sọ́bìtì àwọn ṣe mítìn gbogbo mítìn tẹ́ ẹ̀ ń ṣe náà àbọ̀ abáìdá láti jọ ọjọ́ yìí kò sí kókó lórí mítìn tẹ́ ẹ̀ ń ṣe ẹ kàn fi mítìn tàn wá ni tẹ́lá nípa àwọn ọmọ ìlú ti fẹ́ bínú gbogbo yẹn wá sáré pé ẹjọ́ pé ẹjọ́ pẹ̀lú àwọn gọ́vnà yẹn náà gbogbo wọn sáré pé àwọn jọ wọ́n sọ pé àwọn ṣe mítìn irọ́ ni mítìn irọ́ lọ ṣe wọ́n fi kówó jẹ ni wọ́n máa ya fọ́tò orí burúkú ṣé yẹn la fẹ́ jẹ ni àbí kẹ́ find solution kẹ́ wá solution sí bó ṣe ń pààyàn yìí ẹ̀ ọ̀kan tẹ̀ ń ṣe fún ọmọ Nàìjíríà ẹ̀ dáfọ́ ni ọ̀kan tẹ̀ ń ṣe fún ọmọ Yorùbá kò síṣẹ́ kò sómi kò síná títí ò dá ọ̀nà ò dá kò sí nǹkan kan ẹ̀yà tó ń pa wọn ẹ̀ tún lè protect life wọn ẹ yá wèrè oh my God ṣe yá wèrè ni kí wà ní ẹ yá wèrè ni mo bèrè ní kò fàjà ṣe yá wèrè ni ẹ̀yin gọ́ọ̀nà ẹ̀yin gọ́ọ̀nà ṣe yá wèrè sórí burúkú tààmú yìí ṣe yá wèrè ni kí ló tẹ̀ yẹ pa àwọn ọ̀ràn mi tẹ́ẹ̀dẹ̀ sọ kankan ṣé ti ṣe èrè ni ẹ̀kọ́ ẹ lọ sílẹ̀ gbogbo pátápátá yìí ẹ̀yà má kù yẹn ni ẹ má fún rárá àti àwọn ẹ̀rọ láì mú ti sọ ṣẹ́yà ẹ bá ní ká gbàgbé a máa mú. Update mọ́tò àwọn ọmọ mi ti rẹ́dí o àdúgbò fọlọ́run látijọ́ Tuesday the car is finally back and the temperature is now well regulated àdúgbò o kẹ drive díẹ̀ ọlọ́run bá ń ṣọ́ ìdílé fẹ̀ láyọ̀ àtàláfíà ọlọ́run bá mi ṣọ́ ìdán inshallah good news mo fẹ́ gbọ́ látẹ̀ nǹkan nìyẹn I have been so worried látàárọ̀ yàrá àwọn ọmọ yìí tó máa sun Àkúrẹ́ lálẹ́ yìí ni but a dúpẹ́ pé the car is finally back and ready to go. Àwọn engineer wà Nàìjíríà gan nílẹ̀ Yorùbá but kò sí opportunity kò dẹ̀ sí tools tó pọ̀. Abẹ́rẹ́ bọ́ ṣe abẹ́rẹ́ bọ́ ṣe gbẹ́sẹ̀ sórí
ẹ̀rọ ìgbésẹ̀ sórí ṣéǹjì lọ gbésẹ̀ sí àbíkí lọ gbésẹ̀ sí engine Mr. Larry Lamina mú kí adúpẹ́ fọ́lọ́run látijọ́ Tuesday adúpẹ́ fọ́lọ́run ọmọ olóore o ẹ ṣé gan gbogbo ẹ̀yin tí ẹ bọ̀ wá láṣìírí o ó ti náwó díẹ̀ kò ń ṣòwò tó pọ̀ bọ̀tá àbá ni báwo la ṣe fẹ́ ṣe so the car is ready. Ọlọ́run bá mi ṣọmọdé ọ̀hún mo kí Dizima lẹ́ẹ̀kan sí adúpẹ́ fọ́lọ́run that the vehicle is ready to move now màá lè focus lórí program tá a fi wá ṣe orí security mo fẹ́ sọ̀rọ̀ lé lórí bẹ́ẹ̀ ṣe ń wọlé mo bẹ̀ yín mo rọ̀ yín tẹ́ ẹ̀ báyìí tí ìpín ètò yìí ẹ kò gbọ́wọ́lé share button lẹ́ẹ̀kan sí ẹ bá wa double tap mo kẹ́yìn tẹ́ tí wọlé lórí TikTok ẹ bá mi pàdé rí orúkọ mi ò tí yí padà Ọláyọmí Kóìkì àwọn kan fún mi láwọ́ọ̀dì kan láìpẹ́ yìí wọ́n spell orúkọ yẹn dáadáa mo gbà wọ́ọ̀dì yẹn lọ́wọ́ wọn mo ti ní kó bá mi dá padà fún wọn ẹ gbọ́dọ̀ spell orúkọ mi dáadáa so mo kàn fẹ́ fẹ́lẹ́ sórí status ká fi dúpẹ́ fáwọn tí wọ́n support wa so Ilé Ifẹ̀ máa dùn lọ́la adúpẹ́ fọ́lọ́run akópalẹ̀ mọ́. Now let's kickstart and let us move swiftly. Let's talk. There's quite a lot of background noise. Àmọ́ tó ń lù níta yẹn bó ṣe ń lù látàárọ̀ yẹn kọ́lọ́n kó ṣàánú. Mo kí gbogbo àwọn ọmọ Oòduà ẹ má wà confused. Àbẹ̀rẹ̀ ọlọ́pàá àti bọ̀bọ́ kan tó ń bára wọn fa wàhálà lórí ó lo glasses kò lo glasses wọ́n ti mọ̀ pé yẹn fẹ́ record àwọn ó gba etí ẹ̀. Gànà lóye mo kí ẹ. I want to go into the program slowly and steady. Láàárọ̀ tí mo parí program ni update wá látọ̀dọ̀ olórí Èkó. Èmi ò tẹ́mọ̀ bí a torí wetin happen to Yorùbá nation ọ̀gá Koiki. Ìwà kan happen sí. Country ọ̀nṣẹ́ tí wọ́n gbà ní pay as you go bẹ́ẹ̀ you work towards it. Ẹ̀yin náà máa play role tiyín, àwa náà play role tiwa. Gbogbo alájọ máa play role. Kò sí nǹkan tó happen sí Yorùbá nation. Yorùbá nation kò ń ṣèjọ́ kan ní British fún wa ní independent ìjọba àtàló ọwọ́ mi lókè mo kí ẹ. Kò ń ṣèjọ́ kan ní Britain lọ ní ẹgbà independent. At least I'm aware that there was a 2 years consultation 1957, 1958 ní Lancaster House. Ẹni tó bá ti ń tẹ̀lé mi ti pẹ́ mo ti gbé yín débẹ̀rẹ̀ building yẹn. I pray we get it in our lifetime. Láṣẹ Èdùmàrè o. Ẹni máa kú ló máa kú, ẹni máa yẹ ló máa yẹ. So consultation ó pọ̀ lórí ìrìn àjò yìí, and that's exactly what we're still doing on the security. Nígbà tí a parí program láàárọ̀ yìí, Ratel movement mo kí ẹlẹ́ǹkan sí báńkì VDM. Olórí Èkó pè mí láti Manchester, mo kí àwọn dádì wa náà lọ́hùn. Mo kí ẹ̀yin bàbá tí ẹ máa ń jókòó, ẹ̀yin ní làákàyè jù àwa lọ, ẹ̀yin ní bàbá wa. Táwa bá parí program, ẹ pè wá, ẹ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kéékèèké fún wa lórí ẹ̀. A dẹ̀ ti ní àbú ègúnmọ́ ní bíbá ẹ̀. So that kí ọ̀rọ̀ mi lè yé yín, ẹ ṣé gan-an tẹ́ ń fún mi ní rose lórí TikTok. Olórí Èkó wá ní àwọn ń gbọ́ lórí rédíò Àgídìgbò bá àwọn tí wọ́n pa ní Katsina àwọn bíi 50 mo ní níjọ́ òní yẹn tún ṣẹlẹ̀. Ẹ má gbogbo yẹn Mr. Walex distraction ni, a kì í ṣe Ọ̀yọ́, a kì í ṣe Yorùbá, a kì í ṣe Odùduwà, distraction lèmi rí gbogbo yẹn sí. It's a way to distract us from the real problem that we are facing in the Yoruba land. Gbogbo àwọn tó bá dẹ̀ sọ pé a kì í ṣe dísà ẹ̀ lè mọ̀ tó bàbá Akíntóyè, an historian that knows far better than me and you. Ṣé máa ẹ̀kẹ́ni kankan sọ fún yín ọmọ Yorùbá ni wá, a kì í ṣe ọmọ Odùduwà. Tẹ́ bá lọ wo page mi KOIKIMEDIA
Koiki Media Odùduwà la fi kọ́, la fi ṣe jáde. Kò dẹ̀ ṣe ni la ṣe ṣí, ó ti wà láti bàtà ti bẹ̀rẹ̀ movement. One of my page, wọ́n pè ní Koiki Media Odùduwà. Ṣé mi tí mo pe Koiki Media Odùduwà? Ṣé mo stupid? Àtẹ̀mí tí mo pe Koiki Media Yorùbá Nation la fẹ́? Gbogbo yẹn distraction, ẹ má yẹ kẹ́ni kankan distract wa. Àtẹni tó fẹ́ Koiki, àtẹni tó fẹ́ Yorùbá Nation, àtẹni tó fẹ́ Odùduwà Nation, a sì wà nínú Nàìjíríà tó ń fìyà jẹ wá tí kò sí security. Ìyẹn ni ká kọ́kọ́ gbájúmọ́. Nígbà tí Britain kíkọ̀ ṣáláì, because people take us away from the conversation. Nígbà tí Britain kúrò ní European Union, passport tí wọ́n ń lò nígbà yẹn kọ́ ló ń lò nísìn. Passport tí wọ́n change lẹ́sẹ̀kẹsẹ̀. Àbí mo parọ́ bàbá wa Dizzyman because London lẹ́yìn wà ní UK. Ẹni tó bá tún wà ní London tó bá ní British passport. Ṣé ẹ change passport yín after 2016? Mo kí ẹ̀gbọ́n mi tó ní ages, ẹ kú àdúrótì. Bàbá wa Razak Abiodun mo kí yín. Ẹni tó bá wà ní United Kingdom, did you change your passport after 2016 exit of the European Union? No, let me put it. After the BRICS exit, àlàáfíà làwọn family wa, iṣẹ́ náà là ń ṣe yìí. Àwọn kan wá ní go and find a job. Ilé tí mo gbé dání kò ṣe job ni. Job gidi leléyìí. After we left European Union, ṣé ẹ̀yin tẹ́ ní British passport? Passport tẹ́ ń lò tẹ́lẹ̀, ṣé òun náà lẹ ṣì ń lò lọ sí European Union countries? Tá à ń pè ní Spain, Italy, àbí ẹ ti change the passport yìí? So change of names and change of these is the most easiest thing. Ẹ máa ká àwọn kan distract yín, àwọn tó ní kan ṣe. Àpèrà wa ní ọmọ Yorùbá mọ́ ìtorí kábíyèsí Aláàfin àwọn ló máa gba gbogbo ẹ̀mọ́ wa lọ́wọ́. You know, all these, I see it as people that are very shadow thinking. Níbi tí ayé lajú dé nísìn, Ọ̀yọ́ ló máa wá lead gbogbo ilẹ̀ Yorùbá. So possible, gbogbo àwọn kan bẹ́ẹ̀ yẹn. See them as the distractors or distraction that move us up. Let's come back to the conversation. So mo gbọ́ pé wọ́n pa èèyàn 50 ní Katsina. À ń bọ̀ lọ́la. Ẹ̀yin ní kẹ́ pàdé wa nílé Ifẹ̀. Ọ̀la sì confirm. Kò sí nǹkan tó yẹ ọ̀la. Kábíyèsí ti ní lọ́la ká máa bọ̀. Ká wá sọ in tó ń dùn wá lọ́kàn lórí security, freedom for Ìgbòho, àti pé ṣé ọ̀daràn lólóyè Ìgbòho. Because Ìgbòho kì í ṣe criminal. Ẹni tó bá dẹ̀ ní criminal Ìgbòho kó fún wa evidence. Because èmi tẹ̀lé Ìgbòho wọ plane. Mo ti sọ àyẹ̀mí nínú program yìí. But èyí tá wá sọ nísìn, ó dá lórí tí Ìgbòho ń béèrè fún, tí bàbá Akíntóyè ń béèrè fún, tí YSDM ń béèrè fún, tí Koiki Media, World Media, Independent Media, àti gbogbo ẹni tó fẹ́ Yorùbá Nation, àtẹni tó fẹ́ Yorùbá Nation, àtọmọ Odùduwà, àtọmọ Yorùbá, ìkọ̀kan da gbogbo aláàmú nínú Nàìjíríà. Òun ló ń pè ní kò sí ààbò. Àdábò wà lọ́dọ̀ tí nínú state yìí. Tẹ́ bá ní ààbò nínú state yìí, ẹ má bò wá ní àṣírí o. Ẹ bá mi sọ tí security bá wà nínú state tẹ̀yìn, ká lè dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà yín. Ẹ tètè sọ ká lè dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà. Àbí Ajia, salamu alaikum, ṣé ààbò wà lọ́dọ̀ tí yín mà? Nígbà tẹ́ pé local government yín, ṣé wọ́n ní ààbò ń bẹ níbẹ̀? Àbá gómìnà jà. In tá à ń sọ nípa a fẹ́ self determination. Bó ká tó gba self determination náà, ká ṣe wá ní Nàìjíríà, a gbọ́dọ̀ béèrè ààbò. Wọ́n ní wọ́n pa 50. Evidence wà o. Ní play video, but mo ti lọ rí gbogbo. In tó bá ti mú mi tí mo rí news mẹ́ta tó gbé news Nàìjíríà, á jẹ́ pé confirm ni. Ṣé ká record audio yìí? Mo ní spare phone. Irú àwọn èèyàn lè fi pè wọlé. Àti lazy. Mo kí Pastor Mo. Wọ́n ní some people are so petty. Àwọn ìyá tó kàwé dáadáa. Wọ́n ní some people are so petty. Our focus is to get CSI freedom. He has suffered enough for Yoruba people. Àwọn kan ní, Ìgbòho nísìnyí, àwọn olóṣèlú ló ń ṣe, ẹ̀yin dẹ̀ ní freedom. Ẹ̀yin wọlé ẹ̀ ń jáde. Àbí ẹ̀yin rìn káàkiri ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ tẹ̀ ní ààbò.
so torí Ìgbòho ń ṣe Yorùbá nation nísìn kò gbọ́dọ̀ ní freedom ẹ sọ fún mi pé wọ́n pààyàn yìí tẹ́wà lórí program láàárọ̀ yìí kí ló dé mo ṣẹ̀yìn ni èmi ò gbọ́ pé wọ́n pààyàn tó yẹn ní Katsina ibẹ̀ la fi lọ but òun lè rí lórí screen yìí Ìgbòho olóyè is not a criminal a fẹ́ freedom fún ìta lọ bá kábíyèsí sọ lọ́la nìyẹn ní kábíyèsí ẹ̀yin mọ̀ Tinubu dáadáa ẹni kọ́kọ́rọ́ Aso Rock lọ́wọ́ ọmọ wa ló wà ń bẹ̀ àbí ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé lọ sí lẹ̀kẹ̀ ká gbé lẹ̀kẹ̀ yẹn lọ sí àwọn lẹ̀kẹ̀ tèmi dẹ̀ ń lò níbi àti máa ń fi sọ́wọ́ èmi ò ṣolóyè o ṣẹ̀rí àwọn ilé ti já nísìn mo ti ní kọ́ bá mi lọ sówọ̀ dá mi lóhùn àwọn staff mi yìí ṣé mo ní fáìn wọn báyìí gbogbo lẹ̀kẹ̀ yẹn ti àwọn ilé nísìn àwọn beads yẹn wọ́n ní a kì í fi lẹ̀kẹ̀ sídìí ẹlòmíì wọ́n ní ká gbé lẹ̀kẹ̀ sídìí Tinubu ọdún méjì ó ń lọ pọ́dún mẹ́ta nísìn Ìgbòho is still wanted nígbà tí ọba Solomon ní ó lè jẹ́ pé rọ́lọ́pàá pé Ìgbòho pọ̀ tí yọ wanted Ìgbòho mo kí bàbá wa Yakubu Theophilus Ìgbòho fẹ́ freedom adẹ̀gbọ́dọ̀ rí freedom yẹn tí kò gbọ́dọ̀ jẹ́ anything more than ó gbọ́dọ̀ gba freedom ṣé freedom tí Ìgbòho wá ń béèrè nìkan ló fẹ́ ó tún wá ń sọ̀rọ̀ insecurity ibẹ̀ ni mo fẹ́ gbé wa lọ nírọ̀lẹ́ yìí mo kí ẹ̀yin tẹ́ wà ní Ghana mo kí ẹ̀yin tẹ́ tí ń darapọ̀ mọ́ wa ní orí Instagram we are fully in this program Muhammad ṣe àwa live lórí bọ̀ kọ́mọ ọmọ bí akíní wà cross post mo kí ẹ̀yin yan wa kò sí mo wà ṣọ́ọ̀bì àṣewà lórí Facebook mo kí àwa lórí Facebook mo kí gbogbo wa ní kíkí ọlá ẹ jẹ́ cross post kó lè lọ sọ́nà that platform ìwà lẹ́wà mo kí ẹ̀kọ́ lẹ́mà báwo ni èní I need to prepare for myself against tomorrow all the way from Lagos Island ọlọ́àbá mi ṣọ́ yín tètè gbéra lẹ̀ ọkọ̀ tẹ́ máa wọ̀ ní jáàmù kò ní kọlù it's just too high risk yẹn ti pọ̀ jù àwọn staff wa will be leaving Akure heading to Ilé-Ifẹ̀ ọmọ adé Ilé-Ifẹ̀ lálẹ́ àti cross post mo tẹ̀ mọ̀ bí ó máa wá lọ Facebook kàn bá wa jà ní báyìí gbà gbòsùlọ fún platform àbọ̀kílà máa ṣe sí báyìí. Ta ló rántí St. Francis? Jurisdiction ni bàbá yìí ni ìyẹn bọ́ wáyìí. Jurisdiction wọn ni wọ́n ti pa àwọn èèyàn ní St. Francis. Mo kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Good day Taiwo mo kí ìyá wa Kudirat Wahab Jamo Abiodun mo kí yín mo ti kí ẹ lẹ́ẹ̀kan Jayé TV má jẹ́ kí ẹ pa brother mi dáadáa. Ó tún béèrè lọ́wọ́ mi ó ní am Jayé TV. Mo ní mo dé ẹ mọ̀ ẹ rò pé mo dáyàn mọ̀ especially yìí tí ẹ ní picture yín tó ń ṣàwọn tó ń lo fake picture. Kódà kẹwàá ní distance bí ṣe wà nínú orí mọ́tò yẹn mò ń survey gbogbo yín ni o èmi ní CCTV olóyè gbogbo yín ni mò ń wò báyìí mo kí gbogbo èèyàn wa pay cash wọ́n ní watching from Facebook wọ́n ní kàn bá wa share ẹ ṣé gan ni sir. Now let's go into it slowly and steady. Òyìnbó yẹn ó lágbára díẹ̀ mo kẹ́yìn ti phase 2. My pastor goes home so he said he was afraid to drive from Lagos to Akure. Alágbára ló máa drive àdúrà gbọ́dọ̀ pọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ta ló rántí ká kọ́kọ́ lọ sí ká lọ ṣe ìrántí tó ṣẹlẹ̀ ní St. Francis Catholic Church ní Ondo náà. Ta ló rántí incident yẹn? Let me take you there. A máa ń tètè gbàgbé nǹkan. Ṣé rántí pé gbogbo ìgbà yẹn olóyè is on exile. Tó bá jẹ́ pé olóyè wà nílé ni àbà
àbà kò ń ṣe tẹnu kò ń ṣe òun nìkan ló máa lè ṣe o àsopọ̀ òun nìkan bọ̀ ṣẹ́rí orúkọ ẹ̀yẹn lásán ẹ kọ orúkọ olóyè pé olóyè ti dé ọ̀wọ́ adẹ̀wọnugbó lọ o wọ́n á máa wọlúgbẹ́ mo kíyàwó Kubi ṣé Kubirat ni because ó dà pé ṣọ́ọ̀tì lórúkọ yẹn ni àwọn orúkọ tó fine ta ló rántí Ọ̀wọ̀ massacre mo kíyàwó Táíwò Kíkẹ́ mo rí pé ti sá kúrò lọ́dọ̀ ìyàwó Ajé Olókun mi náà wà ń bẹ́ẹ̀ mo rí tẹwà lórí ẹ̀ ṣe gan ni gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń káàkiri ẹ̀ máa wá wà live láàrin wọn kò sí nǹkan tó dàbí live ta ló rántí Ọ̀wọ̀ massacre kábíyèsí Ọlọ́run kábíyèsí Elédùmarè kí èèyàn múra láàárọ̀ pé òun lọ church káwọn ọ̀daràn yìí dé wọ́n fìbọn fọ́ orí àwọn èèyàn mo rán staff mi kan lọ ní couple of days after ẹ̀jẹ̀ sì wà náwọn lẹ́lẹ̀ tó tíkì dáadáa kọ́lọ̀ fọ́ọ̀nù kẹ́ Akérédolú Akérédolú gan débẹ̀ omi jábọ́ lójú ẹ̀ pé kí ló dé àwọn èèyàn lẹ́ pákàlẹ̀ yìí kọ́lọ̀ wọlá inú ọlẹ́ kó má jẹ́ kárírú ẹ̀ mọ́ ṣó possible ṣé statement yìí ṣó possible lọ́dọ̀njọ́ má jẹ́ kárírú ẹ̀ mọ́ ṣó possible ṣé bí ṣe sọ yẹn ṣó possible táàdẹ̀ gbégbèsè akọ̀nìkọ́ lọ́njọ́ àwọn táàdẹ̀ ń sọ fún yẹn àwọn ọ̀gbọ́rọ̀ Ọlọ́run torí tó bá ní Allahu Akbar irọ́ ló wà ń bẹ̀ bó ṣe máa pààyàn lọ́wọ́ àlẹ́mí wọn arákùnrin kan wá dìde ó wá ní ẹ fún mi ní security kátẹ̀ dákun problem tó ṣẹlẹ̀ yìí kódà Ọ̀wọ̀ church attack ó ti wà lórí Wikipedia kẹ́ lè mọ the consequence of in tó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ kábíyèsí tẹ̀ ń wò yẹn tẹ̀ wà lórí TikTok kábíyèsí yẹn ni o jurisdiction kábíyèsí yìí ni o bàbá wa yìí Ọlọ́wọ̀ fọwọ́ because Ọ̀wọ̀ ló ti ṣẹlẹ̀ èmi àti olóyè sì sọ̀rọ̀ yẹn ní ìrọ̀lẹ́ nígbà tá a sọ̀rọ̀ pé ọ̀dọ̀ bàbá olóyè kan ló rán mi létí pé ó nà nígbà tẹ̀mí ní wọ́n pààyàn 50 ní Katsina tí mò ń fún olóyè ní update olóyè ní torí abísí látijọ́ Sunday kò jẹ́ ká mọ̀ tó ń lọ lórí social media ṣébi tá a ti ń ṣe gbàgìrì táwọn káàkiri íńtánẹ́ẹ̀tì ò dẹ̀ tún dá bí wọ́n bá tẹ̀ wá ní mọ́tò tí wọ́n bá tẹ̀ ń drive ìbá wa kọ́là ń drive kọ́lọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn driver tó ń drive wa wọ́n ní wà wá jáàmù ẹ̀ bá ń ṣàmì wọ́n ní wà wá jáàmù torí kò easy láti máa drive gbogbo convoy security láti Ìbàràpá àwọn tó join wa láti Èkó láti Ìbàdàn àwọn kan tó join wa láti Ìbàdàn a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn nígbà tí mo wá ń sọ fún olóyè pé wọ́n pààyàn 50 ní Katsina olóyè wọn rán mi létí pé ṣé mo rántí pé bọ́ ṣe pààyàn náà ní jurisdiction bàbá wa níṣẹ́ ní bàbá wa yóò yẹ kí n máa dárúkọ wọn ní orúkọ ẹ̀ sápá mi lórí mi mò ń bọ̀ Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ kọ̀sùkùdá kí ọkọ̀ máa dárúkọ bàbá yẹn bí bàbá ó yẹ kí n máa dárúkọ bàbá wa His Imperial Majesty Ọba Dr. Ajibade Gbadegesin Ogunnoye III, the 32nd paramount ruler of our land in Ondo State, Nigeria, who was installed in 2019. He holds significant cultural and political authority within the Owo Kingdom. His official title is Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀ and the paramount ruler of our land. Àwọn Fúlàní wọlé síbẹ̀ wọ́n pa àwọn èèyàn kalẹ̀ kábíyèsí Elédùmarè. Èèyàn kan wá ń sọ pé nítorí ń ṣe yóò dáa tó ń béèrè fún security. Tó dìgbà tá a bá tún fold hands wa kọ́ wọlé kọ́ pààyàn tán ẹ bá ń share program yìí. Àwọn èèyàn pín program yìí mọ́ wọ́n ń bínú sí Koiki Media. Ẹ má bínú ẹ bá mi share mo bẹ̀ yín ni. Tó bá jẹ́ pé bẹ ṣe ń share làwa ṣe ń rówó nínú ìbá tẹ̀ máa dùn kò rí bẹ́ẹ̀ ni. Mo fẹ́ lọ gbé picture olóyè àti bàbá Ọlọ́wọ̀ fọ̀wọ̀ jáde ni o ìyẹn mo ṣe ń slow down báyìí. Mo kí sísítà mi ìyá wa dáadáa Dr. Kẹ́mi Olólọ́yọ̀ kéèyàn ní PhD méjì ọmọ Òdùwà ọmọ Yorùbá orí wa pé gan ó bínú títí ó exit Nàìjíríà ó ní òun ò fi ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi ṣá mo ò fi máìkì mi sára látàárọ̀ báwo lẹ ṣe wá ń gbọ́ mi látàǹkan èèyàn wa lórí
mo connect that is pé kíní náà sharp dáadáa nìyẹn ìyẹn kọ́kọ́ Gani Olóyèdè rẹ̀ rí mi pé mo lo mic mi Prince má bá yín já o ẹ̀yin tẹ́ jẹ́ technical kíní mi lẹ́yìn ẹ máa wò lórí pé Koiki ṣojókòó dáadáa ikùn ló yọ bẹ̀m̀bẹ̀ ó ti jẹun yó òkè mic lórí ẹ ẹ̀yin tẹ́ wà lórí TikTok ẹ̀yin ò ní problem lórí fóònù náà àwọn tó wà lórí software ni mò ń sọ bẹ́ẹ̀ ni ìràtẹ́ kí ló ń padà tẹ́ ẹ̀mí náà máa monitor mi tí mo bá pé lára tí mo bá lo badge kébì ní bàbá Yorùbá tí bá ti wọṣọ tí ó jẹ́ Koiki Media mo fẹ́ ṣe analysis tó dáa torí pé media làwa à ń ṣe blogger ẹ jẹ́ kọ́kọ́ gbé picture tí bàbá olóyè tó yà pẹ̀lú ọlọ́wọ́ fọ èmi náà jókòó ságbẹ́ bàbá ẹ jẹ́ jókòó ságbẹ́ bàbá mi bàbá dáadáa àwọn bàbá alálùbáríkà àwọn bàbá tó mọ iyì ọmọ wọn ní máa bọ̀ olóyè ṣáà post picture wọn kọ̀ọ̀kan rárá ni ọlọ́wọ́ fọwọ́ ṣé pé kò possible ṣé pé mo post picture wọn kọ̀ọ̀kan rárá iṣẹ́ mi ò pé nìyẹn o iṣẹ́ mi ò pé rárá nìyẹn why èyí tẹ́wà ló ti tẹ̀ máa fún mi láyè kí sáré lọ mú picture yẹn jáde because ẹ̀yin nìkan lẹ́ rí picture yẹn nísìn mo gbọ́dọ̀ lọ post ẹ̀ sórí Facebook kí ló dé tí kò sí picture yẹn rárá lórí Facebook látijọ́ Tuesday àkábíyèsí gan máa bínú sí mi pé ìbáwọn sọ Koiki yẹn gbogbo picture àwọn ọba tó kù ló post kò post tèmi láhìlà ìlàlá ẹni sọ̀rọ̀ fún mi ní few minutes mo ń bọ̀ jẹ́ lọ́wọ́ the other Facebook wa náà ó rà pé mo máa post ẹ̀ sórí the other one yẹn iṣẹ́ yóò easy because all these little things àwọn kábíyèsí náà máa wò ẹ ti lọ sọ́dọ̀ àwọn ọba yẹn post picture tiwa kí ló ṣẹlẹ̀ látijọ́ Tuesday I think I posted on the Koiki Media Oduduwa but Koiki Media ni mo post ẹ̀ sí I'm very sure I did. Òun lélẹ́yìn náà mo post ẹ̀ sórí Koiki Media ni so mo asáré lọ post ẹ̀ nísìn bàbá dáadáa mo post ẹ̀ sórí Koiki Media Oduduwa mo kí Reverend Paul láti 2021 lèmi àti Reverend Paul ti ń sọ̀rọ̀ àfojúríra rí Oǹdó láti pàdé kọ́lọ́mbà ń dúró ti gbogbo yín mo rí bàbá wa kan tó ń pè ní bàbá wa Ìlà Ọ̀rọ̀gún láti 2019 bàbá yẹn lóyà sí mi bàbá àgbàlagbà ni wọ́n wá láti Ìlà Ọ̀rọ̀gún àwọn náà wà lẹ́kìtì bàbá dáadáa nígbà tí mo rí wọn ní ẹ̀yà sáré ya picture tá bá ti wọlé tá bá jáde gbàsígbòsí ní okò ní sí time mo kí bàbá Ìlà Ọ̀rọ̀gún mo ṣe wá díjú nílé ilé báyìí mo láì picture ẹ̀ lẹ́yìn tí mo lọ post yìí ìyàwó mi dẹ̀ máa ní kó tó post picture máa wò dáadáa má kàn máa ju gbogbo ẹ̀ síta ilé tí mo dàbẹ̀ tó ti mọtí yóò mo dẹ̀ mọtí ilé dẹ̀ fine dáadáa the first one yẹn ò jáde dáadáa ilé la máa lò ẹ jẹ́ ń gbé picture yẹn wá kẹ́yìn tẹ́ wà kẹ́lẹ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dr. Imperial Majesty ọ̀wọ̀ ni wọ́n ti lọ pa àwọn èèyàn àwọn ọmọ ìrankíran ẹ̀ ẹ ṣé gan ni Yẹmí Fátókí mo kí ẹ bàbá wa Waris ni where are the victims of our church since any memorial ṣọ́nṣe yẹn ṣá ní Nàìjíríà tíyàn bá kó fi kú nìyẹn ẹni tó bá ti kú tiẹ̀ gbé nìyẹn ní Nàìjíríà kọ́nà má jà kúkú òfò ẹ wo Peter Rufai ó kọ̀ ẹ́ pé mo fi play video but mo ti post video yẹn sórí media ẹ lọ gbọ́n tí mo tẹ̀ wá mọ̀ pé Tàríbò West wọn ló gbàdúrà fún Tinubu nígbà yẹn ẹ̀wọ̀n àwọn fídíò tó bá ṣe àwọn èèyàn lọ mú fídíò yẹn jáde nígbà tó ń ṣe campaign Tàríbò West tó ń sunkún nísìn sunkún sábọ́ pé Peter Rufai ó gbàdúrà fún Tinubu nígbà yẹn. May Nigeria never happen to you kíyàn lè sọ pé àwọn kan tẹ́ni ẹ ṣèbí Peter Rufai ṣèbí ó yẹ kó invest owó ṣèbí ó yẹ kó ṣe kinní ṣé tó bá tẹ̀ wá lówó tiẹ̀ ṣé kò yẹ kí gọ́ọ̀mẹ̀ntì tọ́jú ẹ̀ bàbá wa lẹ́ ń rí yẹn àtẹ̀mí àti Koiki àti Reverend Paul Odefila ló wà ní left bàbá wa kábíyèsí His Imperial Majesty tí mo pè wọ́n ní ọba wa Dr. Ajibade Gbade Gẹṣin Ògúnlóyè third
the 32nd paramount ruler of our land, ìlú wọn la wà tá ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn nípa tó ṣẹlẹ̀ ní massacre kan ní 2022, 3 years ago. Ṣáàtì gbàgbé, wọ́n ní wọ́n pààyàn 50 ní Katsina. In tó tún mú wa padà sọ̀rọ̀ security pé ètò ààbò a gbọ́dọ̀ fi ṣe intí so picture yẹn lẹ ń wò yẹn. So mo lè jù sẹ́yìn mi for now kó wà ní background ká lè máa bá ṣe yẹn lọ. Jurisdiction bàbá wa yìí a lọ bá ní ìjọ Tuesday. Ẹ máa tẹ̀lé wa lórí ìrìn àjò yẹn. A lọ sí ọ̀dọ̀ àwọn, a lọ sí Ọ̀ka Kingdom, Ọ̀ka Kingdom lọ́dọ̀ àwọn Ọmọlúkà. A ṣẹ̀ wá jáde padà lọ sí Ọ̀wọ̀. So mo kí wa on kábíyèsí. Come out of and return. Bí ó ṣẹlẹ̀ ní St. Francis Church, ta tún fi ń rántí ẹ̀ nírọ̀lẹ́ 50 victims died ní Katsina. Nínú wíìkì táwa yìí ni o, èdè ní Friday. That means pé gbogbo time táwa wà ní Ọ̀wọ̀ yẹn, wọ́n parí iṣẹ́ ní Katsina. Nínú mọ́ṣáláṣí ló ti lọ pa wọ́n. Ìwọ tó ń sọ pé I am a Muslim, inú mọ́ṣáláṣí ní Katsina. Ṣé àwọn tí Muslim Katsina yẹn, ṣé wọ́n ṣe Muslim ní ló ṣe lọ pa wọ́n sínú mọ́ṣáláṣí? And when they say 50, you know Nigeria, you multiply it by 3. That's about 150. Why is there prosperity will lead Africa? Eshigoni Pastor Mo. Let's return back. Ka adele pada again. We are playing with danger. Kolonjo, kó wọlá èní, gbogbo ariwo tá ń pa fáwọn èèyàn wa pé ẹjá tètè kúrò nínú country yìí kó yé wọn. Tọ́ni wa máa bèèrè pé who is going to be your president? Who is going to be this? Ìyẹn làwọn ń bèèrè when we are in danger. Our exit is now. So Tuesday táwa ní Ondo State, wọ́n pa àwọn èèyàn ní Katsina. Ó dùn mí pé mo rí update yẹn bá sáré fún olóyè ní moment yẹn pé ẹ wo náà tún sọ, but the internet is just not kò fún wa láyè káráyè operate even during the time tó bá ń drive ta ní space of time there in between state to state or ibi tá ń lọ. Let's go to the BBC, and this BBC ilé kò ń ṣe BBC ti Nigeria, but it is the main headquarters. This was posted on the BBC on the 6th of June 2022. Ọdún mẹ́ta sẹ́yìn, 3 years ago. Nigeria, our church attack, one gunmen killed Catholic worshippers in Ondo State. Mo wá bèrè, ta ló ti yẹ wá lẹ́nu bẹ́ẹ̀ yẹn? Tí mo ti rí tẹ́ ń pé ọmọ àlè nìyàn kan bẹ́ẹ̀, ká tètè kick it out. Àwọn ọmọ Fúlàní ni. Bó ṣe wà ní sáà máa claim pé ọmọ Ọlọ́rin lòun, bọ̀ Fúlàní paraka ni wọ́n. Àti kó irú àti ṣàpá, àti kó gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn. Ọmọ Fúlàní, àwọn ọmọ àlè, àwọn àfitọ̀fọ́rí. Gbogbo àwọn ilé nísìn tó ń ṣe Islam ilẹ̀ Yorùbá, àwọn ilé ní terrorist láàrin wa. Gbogbo wọn pátá la máa yanjú, ẹja ṣe díẹ̀díẹ̀. Ọmọ àlè, terrorist tó wà láàrin wa. Tó yẹ kí terrorist máa gbé pẹ̀lú wa, ọmọ àlè. Bẹ́ẹ̀ ni, àwọn olórí burúkú. Wọ́n ti kún ní Kwara State yẹn, àmọ̀ yàtọ̀ láàrin wọn mọ́, bọ̀ àmọ̀ yàtọ̀ torí pé tó bá ti rí wọn wà mọ̀ pọ̀ ọmọ àlè lélẹ̀. Àmọ̀ pọ̀ ọmọ àlè ni. Ọmọ àlè, Fúlàní terrorist. I kick it out. Ètò máa gbọ́ náà ló ti gbọ́ ọmọ yẹn. Ọmọ àlè. Let's continue. Mo kẹ́yìn yẹn wà. Distractor ni wọ́n bá ti dé bẹ́ẹ̀ yẹn. Àwọn ọ̀fẹ́ kan tó da láyé wọn, àwọn Fúlàní. BBC, British Broadcasting Corporation, èmi máa ní Bias Broadcasting Corporation, wọ́n wà bias.
wọ́n pe àwọn terrorists ní gunmen. Tí terrorists bá dẹ̀ pààyàn ní Europe, wá pe terrorist. Can you see the difference between what media can be? This is the power of media. Because an average Englishman see it and say gunmen. Okay, bí ẹni tó kọ̀ sán lórí tó gbébọn tó pààyàn. You know we have gunmen as well in America. Come on, gunmen. But ṣáwọn eléyìí, they are gunmen, àbí full-blown terrorists. Nigeria, our church attack. Gunmen killed Catholic worshippers in Ondo State. Picture Akeredolu lẹ ń wò yẹn. Ó ti dẹni tá máa sọ pé àbí gbogbo la máa wá la máa lọ, but ilẹ̀ yẹn tá bá protected, tá bá jẹ́ kó secure dáadáa. Ṣé rí gbogbo àwọn Fúlàní tẹ́ ń rí tán wá sórí TikTok ṣé rí pé wọ́n ti ní boldness láti wá confront wa. Nígbà téèyàn tó jẹ́ Fúlàní wọ́n sọ fún ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire pẹ̀lú tèmi pọ̀, ṣé rí pé ẹ ká lọ attack wọn. But ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí lọ́rọ̀ gbogbo yín ẹ̀yin Fúlàní yẹn. Ọjọ́ ń bọ̀. So ìwọ tó ń takò mí tó jẹ́ ọmọ Yorùbá tó ìṣọmọ Fúlàní, because ọmọ Fúlàní ló lè máa attack wa. Ọmọ Yorùbá tó bá attack wa jẹ́ pé ìwọ náà ti dára wọn nìyẹn. Ìjọ kan dẹ̀ ń bọ̀ gbogbo ala máa kú. Ìjọ tá máa kú yẹn la mọ̀, irúkú tó máa pa wá la mọ̀, èèyàn máa dé plane crash ni, èèyàn máa wọ train ló máa explode ni, terrorist ló máa ikú máa pààyàn níjọ́ kan. Ṣó wá dá kí a bá ti wá kú ilẹ̀ tó jẹ́ ilẹ̀ bàbá tiwa, ilẹ̀ màmá tiwa táwọn kan jà torí ẹ̀, káwọn Fúlàní kan wá dé after another 500 years kọ́ wá máa sọ pé àwọn làwọn nílẹ̀ yẹn. Àwọn èèyàn rò pé tá à ń sọ nísìnyí is about now. Kò ń ṣe nísìnyí là ń sọ. We're talking about when àwa ti dàgbà. So àwa máa dàgbà gbogbo wa yìí. A máa dàgbà máa dògbò. Akérédolú ti di ọ̀rọ̀ àná nísìnyí. I met him in 2017. Mo tẹ̀lé àwọn group kan lọ́wọ́ pé wọ́n ní work and play. Mọ́tò carries ẹ lọ́wọ́ lórí Instagram. Àwọn ló jẹ́ kí n mọ Akérédolú. Tí mo tẹ̀ sọ́gbà yẹn pé kí ni àwọn kan ta lè máa ṣe ní bíbà ní state wọn. Ó ní iyán wà, kíní kan wà, you know. Very jovial. Tíbi yẹn máa ń pẹ́ tí wáyé pàwọ́ pé dára gọ́ọ̀mẹ̀ntì ni àti dára yẹn. Àti ìbẹ̀rẹ̀ Yorùbá Nation ní 2017. And I had the privilege to máa lobby now. Màá ní ká gọ́vnà kí lẹ lè bẹ́ẹ̀ mi náà wá. Èmi máa relocate láti London máa wá jókòó ní àìmọye àwọn tó ń relocate láti abroad. Èmi tó bá ti rí nǹkan kan fún wa. But Ọlọ́run ló ní irú èní máa jẹ́ irú àwọn nǹkan tá lè máa fi ṣe àpèjúwe ọ̀rọ̀. Tí wọ́n bá ní access sí gọ́vnà ní 2017, kí ni wọ́n máa béèrè lọ́wọ́ gọ́vnà? Èmi ní access sí nígbà yẹn, but ọ̀rọ̀ yẹn kọ́ ni wọ́n á sọ léde. This is Akeredolu in that church tó ti lọ pa àwọn èèyàn. Níjọ́ Tuesday, mo fẹ́ sáré mú yẹn náà wá, kákọ̀ máa join it together bí ṣe ń tọ́ ti ọ̀wọ̀ yẹn kí máa mú ti in tó ṣẹlẹ̀ ní Katsina náà wá. Wọ́n wá pa àwọn èèyàn ní Katsina nínú mọ́ṣáláṣí. Ìwọ dẹ̀ ń sọ pé Muslim ni wọ́n. Ṣé Muslim àwọn tó pa sí mọ́ṣáláṣí yẹn, ṣé àwọn kì í ṣe Muslim rú tó ń fẹ́ ni? Because tó bá lè pa wọ́n sí mọ́ṣáláṣí ní Katsina, there is kí ni probability pé wọ́n lè pa àwọn Mùsùlùmí tí ilẹ̀ Yorùbá sínú mọ́ṣáláṣí nínú 1 to 10? Mo kí bàbá wa Sharafade. Mo fẹ́ lọ sáré mo fẹ́ máa mú gbogbo ẹ̀ ká máa join it together. Ìyàtọ̀ tí mo ti understand tó bá yẹ pé other software tí máa lò ní mo lè gbé méjèèjì wá together. So jẹ́ kí n sáré share ti Katsina yẹn so that bá ṣe ń sọ̀rọ̀ yẹn ju méjèèjì papọ̀. Ṣé bó ṣe pa àwọn èèyàn ní Katsina nísìn, ẹ mọ̀ páwọn tó pa yẹn wọ́n ṣe Christian, Muslim ni wọ́n. Bí ṣé Yorùbá ṣe sometimes èmi kan wò pé bí Yorùbá mi ò dánmọ́ dáadáa nígbà míì, I don't know, but bí àwọn èèyàn ń gbọ́ Yorùbá mi dáadáa. Pépà olóògbélé ní sí Daily Trust. Ṣé mi ni mo fún Daily Trust lówó kó kọ ilé jáde? Katsina Mosque attack, search continue. That means kí wọ́n jẹ́ tí lè sọ èèyàn tó sì kù. As over 50 bodies have been recovered. Mo kí yan ọba ìmọ́lẹ̀. Kí ni 50 ní èdè Yorùbá? Bí a ti bá pè ní 50 ní English kò yé yín.
wọ́n ní over 50 bodies òun lẹ́ ń wò níwájú yìí advert ti pọ̀ jù láwọn kìíní but at least òun lẹ́ ń wò níwájú yìí kò wá ń ṣe Daily Trust nìkan ló ń sọ the same thing ní Reuters news tí Reuters bá gbé jáde má tún dispute ẹ̀ mọ́ that means pé ìṣẹ̀lẹ̀ yẹn wà confirm because àwọn ò ní gbé news jáde tó ò bá rí òdodo lórí ẹ̀. Mo tún béèrè lọ́wọ́ àwọn ọmọ Odùduwà ìwọ tó ń pèrè lọ́mọ Odùduwà ṣé o wà exempted tí Fúlàní bá dé tó fẹ́ pààyàn mo kí engineer Linko. Ìwọ tó ń pèrè lọ́mọ Yorùbá ṣé tí Fúlàní bá dé ṣé o wà exempted wọ́n lè pa ọmọ Yorùbá lèmi mo kí ìyàwó Afọlákẹ́ Akínwándé mo fi tọ̀tọ̀ kí mà. Ẹ jẹ́ kí n mú ti tó sọ bó ṣe sọ ní orí Reuters torí a lè sọ pé Daily Trust bí àwọn kan ló sanwó sí bóyá kí ló lọ sanwó sí pé kó bá wa ṣe headline yẹn so ẹ jẹ́ kí n mú headline èyí tí wọ́n sọ ní Reuters jáde kákọ̀ fi sáré blend ẹ̀ mọ́ra wọn. Bandits kill at least 27 in the northern Nigeria mosque attack, official says, by Ahmed Kingimi, April 19, 2025. August 19, not April. August 19, 2025 at exactly 8:08 p.m. GMT. Ni Reuters upload the kini. Awa ni 22. So ọjọ́ mélòó ní sẹ́yìn 19, 20, 21. So ọjọ́ mẹ́ta sẹ́yìn 72 hours ago. That means pé ìjọ Tuesday tó lóye ń káàkiri títí dé ọ̀dọ̀ bàbá wa kábíyèsí ọlọ́wọ̀ fọ̀wọ̀ tí wọ́n lọ ń fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n pé ẹ yọ wanted kúrò lórúkọ mi ẹ fún mi ní freedom mi ká wá wọnú ilé ká lọ bá àwọn Fúlàní tó ń pa wá nínú igbó àṣewọ́tẹ̀ ń ṣọṣẹ́ ní Katsina. Ó dà bá àwọn èèyàn gbọ́ mi mọ́ ṣé ká parí program ká máa lọ́lé ṣó ti sún yín 50 ẹ̀ṣẹ́ gan ni wọ́n ní 50 a máa jẹ́ 50 wọ́n ní wọ́n pa èèyàn 50 50 ẹni sùúrù náà sáwọn tó pa yẹn wọ́n ní báwo ṣe fẹ́ pútẹ̀ ṣé wọ́n ní ambition pé àwọn náà fẹ́ dín nǹkan kan nínú Nàìjíríà bọ́ọ̀tẹ̀ ní kankan at least one man ambition ṣé wọ́n níyàwó ṣọmọ kékeré ni wọ́n ṣàgbàlagbà ni wọ́n irú èèyàn wọn ni wọ́n ṣé wọ́n kì í ṣe ẹlẹ́ran ara bíi tiwa náà òkè torí pé nọ́ọ̀tì ni wọ́n ká má bọ́dà má ṣe ó má ṣe 50 ẹ̀ṣẹ́ gan ni mimic dash àwọn èèyàn ṣíà program yìí kò ṣe irú program lẹ́gẹ́ èmi náà wò kan mo ṣe wò kan lórí YouTube ẹ̀ èyí tó ṣe ní 1 month ago ó fọmọ ẹ̀ ní boy kan ìyẹn tó wá ń gbọ́ 100,000 lọ́wọ́ ẹ̀ ó lórí òpè ohun tí ní kó má máa fọ́kùnrin lówó èmi náà máa lọ́wọ́ lẹ́gẹ́ Miami bọ́ ilé táwa ń sọ yìí ó yàtọ̀ sí lẹ́gẹ́ yà Miami o kí lẹ́ni yẹn sọ ẹ̀ tó bá ti yọ wá lẹ́nu kí lẹ́ni yẹn sọ. What are you saying? Bandits, not Fulani now? Ìbí nǹkan tí government ń pè wọ́n nìyẹn. They are not bandits, they are terrorists. But that is what the government is calling them. Tinubu ò dẹ̀ tí jáde kó sọ pé these are not bandits, these are terrorists. It is the right of lèmi follow. Ìbí mọ̀ pé they are not bandits. You know they are not bandits. Àfẹn tó bá ẹ máa kí n lo language yẹn. Àfẹn tí tó bá parọ́ fún rẹ̀ ló máa pè wọ́n ní bandits. BBC pè wọ́n ní gunmen. Nígbà tó wá pa àwọn èèyàn ní Ọ̀wọ̀. Reuters is going with what the government of Nigeria is saying. Mukinye Krole, Kabo, Babawa Assis. Reuters is using the same language based on what the federal government is calling them. The federal government is calling them bandits, but these are not bandits. Mukiawa, Kikefa Somi. And tomorrow is my brother, sir. Mo Oroyo Yemi. AY Texas, Muki. Ṣé ká sì ká fọ́jà ẹ̀ ṣé ibi tí mo sọ̀rọ̀ dé ìṣó ń yé wa ṣé ẹ̀tọ́ ni nísìn bólóyè ṣe ń béèrè fún security àbí kò ń ṣẹ̀tọ́ ẹ má bínú jẹ́ ń gbé kọ́ọ̀lù ìyàwó mi
ẹni bínú ni ń bọ̀ lórí tí kò wá wọlé. Ẹ ti wà níta. All right. Kú gbádùn mo lọ program. All right, my darling. Ìyàwó Oòduà. Wọ́n ti use me má bínú. Ìyàwó mi ló pè. Má ṣe. 50 lives gone like that. Why are Yoruba people waiting for them to attack first? Yoruba people have to attack them back. Okay. But so possible kí olóyè lọ attack wọn tí kò sí backup látọ̀dọ̀ àwọn ọba wa. So possible at this present time when he's a wanted man. KOIKIMEDIA bringing the world closer to your doorstep. Bẹ́ẹ̀ni, Olami for real. I'm asking a question. Àwọn 50 tí wọ́n pa ní, this is still 50, there might be more, but that is what they're saying so far. Are they not human beings? Àádọ́ta èèyàn wọ́n pa wọ́n níjọ́ Tuesday, and the country is just quiet, everybody moves on, life is like, okay. Should we wait like that in Yoruba land? Oloye should just send some of his sure boys that trusted them. But Oloye gbọ́dọ̀ gba àṣẹ lẹ́nu. I don't think, let me explain what is happening right now. The reason why Oloye is moving from one palace to the other is because 3 things is freedom, wanted, and is now asking for security for Yoruba land, that he is ready to put himself in the front. Somebody that is wanted cannot go and be doing security when he doesn't have his freedom and is wanted. When Oloye was not declared wanted, he was moving within the confinement of the Southwest, also in conjunction with Amotekun, OPC, and vigilantes, hunters. But right now, he is not able to do that in the last 4 years. And in between when Oloye was not able to do that, our attack happened in 2022. Eshegoni, Egbomi okay, Mike. Why is it, or can the reason to attack one mosque? Someone you can Muslim ni, because I want to attack we are told that they are Muslim, they believe in Allah. But kilo they to long attack a mosque. Someone mosque here, I want a little bit different from the kind of mosque that they want them to operate. Are we likely to see the same thing in the Southwest? Or inshallah, láṣẹ àwọn tó láyé tó lọ́run. Pẹ̀lú tó ń ṣẹlẹ̀ ní Katsina yẹn kò lè wá sọ́dọ̀ wa, bó ṣe mọ̀ kó wá sọ́dọ̀ wa ní 2-3 years ago. But rather than the church, rather than the mosque tó ti wá, church ló ti ṣẹlẹ̀, tàbí pè ní St. Francis Catholic Church ní Ọ̀wọ̀. Bàbá mi Wàrísì tún rán wa létí pé Muslim ticket ara tó mú dé lélẹ̀ yìí, ẹ má bínú ẹ̀yin yẹn wa. Muslim ticket. What is the next thing we should do? Should we abandon and just say, okay, our own won't be like that? Well, and I said it in the program this morning, kudos to all our citizens within the Southwest. Vigilantes. We saw them in the night, in the morning, in the afternoon, mounting, borders to Wanu Iluon. I was very happy to see a lot of them in different checkpoints.
how secure is our life in Nigeria? Baba Prince, we have to stand up and defend our land. Dizzy Man says, and I quote, the killings in Nigeria have been reported in the US media and got highlighted comment 3 days ago about Boya in America program but because we talked about the American government, the state of the insecurity in Nigeria. So it is likely lorry, but news that America program history pull it out. If you're with me in the program this morning, you will remember that we talked about the US government. I opened quite a lot of browsing websites. Okay, US report raises concerns over security and justice in Nigeria. And to program, you remember we talked about this. That means if I report into fa report because Tibani Mote Borara pa 50 in Katsina. I know we were busy, but for whatever reason we missed that. I would have talked about it in the morning when I was having my program, but rather Mokolo straight see into America so to raise problem here. But into fa wahala yenisi only 50 adota èèyàn tí wọ́n pa ní Katsina. But in tó fún mi ní concern ni pé àwọn tó lọ pa inú mosque lọ pa wọ́n sí. So ìyẹn nísìn ó fún mi ní worry pé mo kí ẹ simple rahim ṣé ní mọ́ṣáláṣí tiwa nílẹ̀ Yorùbá ní Southwest ṣé a lè sọ pé kò ń ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ lọ máa pa, because at the church we are prone to be attacked at any time, because we saw that 3 years ago. Lord of Babawa Bade Geshi nílùú Ọ̀wọ̀ nígbà tó lọ pa wọ́n ní 2022. Àbíàmọ tó bá wo fídíò yẹn àbí tó bá kàn gbọ́ audio tó jáde nígbà yẹn èèyàn á máa sunkún tílẹ̀ máa fi ṣú. But we are human that forget things quickly. Ara máa ń tètè tù wá, ara máa ń tètè dẹ̀ wá, but not the journalists, because journalists á máa rán yín létí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, it is still likely to happen. Àbí mo parọ́? Kò ṣe pé òun àbá ṣe ń sọ pé kó ṣẹlẹ̀, but ṣé ó lè ṣẹlẹ̀? Okay, let me put it this way. Let's just do, quick. The incident that happened, that occurred in Ọ̀wọ̀ in 2022, ẹ jẹ́ lọ mú incident yẹn jáde again. Níbo ló wà again? Mo kàn fẹ́ lọ mú jáde òun lélẹ̀. Ṣé ó likely pé irú incident tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ yìí o ní 2022 ṣé a tún lè rírú ẹ̀ sí àbá lè rírú ẹ̀ tí a bá ṣe tó yẹ ká ṣe ní ètò ààbò tí ó yẹ kí gómìnà ṣe, because gómìnà lówó tó ń gbà mú sọ láàárọ̀ yìí èmi kọ́ ni wọ́n kówó state security yìí fún, ọwọ́ gómìnà yìí ló ń kó fún. Tá bá dé béèrè lọ́wọ́ wọn nísìn àwọn kan máa ní à ń béèrè ìbéèrè tí kò jẹ́ ká béèrè lọ́wọ́ gómìnà. So who is fooling who? Ṣáwa táwa ń béèrè pé a fẹ́ dá dúró kí a lè ṣe ààbò fúnra wa, àbí gómìnà tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ tí kò ṣààbò fún wa? Because nígbà Akérédolú ni wọ́n wá pa àwọn èèyàn ní Ọ̀wọ̀ yìí, òun lẹ́ ń wò nínú screen yìí, ẹ̀yin tẹ́ wà lórí software tẹ́ ń wò wá yàtọ̀ sẹ́yìn tẹ́ wà lórí Instagram. Nigeria Ọ̀wọ̀ church attack, gunmen kill Catholic worshippers. So that means there is likely to be an attack in the churches. Àmọ́ yẹn pé wọ́n like a church, but in tó ń fún mi ní problem ní sí ni pé tó ń fún mi ní concern. Why tó tún lọ jẹ́ pé inú mọ́ṣáláṣí lọ́lọ́pàá àwọn èèyàn sí níjọ́ Tuesday 50 èèyàn lọ́lọ́pàá. Bàbá yìí ní attack them too. Tẹ́yìn náà bá ti máa wá kájọ lọ ṣe, it's easy said and done. Process yẹn ni à ń béèrè nísìn, this insecurity. But like I said, àwọn vigilante ń gbìyànjú, but wọ́n ní púpọ̀ nínú wọn tí mo rí
bí a ní mo rí walkie-talkie lọ́wọ́ wọn. So kí ni jẹ́ gọ́vnà rírà àwọn kìíní yẹn fún wọn ni àwọn títì mo sọ láàárọ̀ mo ní wọ ọ̀dà ọ̀kadà lọ ní empower àwọn ní state yín but voice olóyè tó bá accepted nílẹ̀ Yorùbá pé kó bá wọn dá sí ọ̀rọ̀ security Fúlàní olóyè kan ló máa wà ní gbogbo everywhere but the fact that pé tó bá kọ̀ gbọ́ pé olóyè gbéra láti ibi tó bá ti gbéra tó wọnú state yẹn tó dẹ̀ sọ pé olóyè ń lọ sí ibi tí wọ́n ti yọ wọ́n lẹ́nu Fúlàní á máa wọ̀ ọ̀gbẹ́. Bẹ́ẹ̀ni, everybody should stand up. This is not the time to take all this matter as a joke. Now, ẹ jẹ́ ká wá padà sọ́dọ̀ President Bola Tinubu. Ṣé àṣẹ Bola Tinubu ni ìyẹn president tí wọ́n bá wá sọ̀rọ̀ lórí security tó ń ṣẹlẹ̀ ní Southwest? Muslim ticket. Because you will expect that this government should look into the issues of this insecurity. How many more lives needs to die before Tinubu look into this issue? Then Yawa Folake wani, Grandma wani. That is why everyone should go their separate ways. Kódà DW tó jẹ́ news Germany àwọn náà gbé story yẹn òun lẹ ń wò tí mo tó wà wájú mi. Nigeria bandits go on killing spree in Katsina State. Àwọn tẹ̀ lọ straight ní Nigerian bandits. DW. Scores were killed and dozens kidnapped. Kò tẹ́ ṣe pé wọ́n pa àwọn èèyàn nìkan, wọ́n tún jí àwọn èèyàn gbé lọ. Wọ́n tó jí gbé lọ tó bá jẹ́ obìnrin láàrin wọn àti mọ̀ tó máa fi wọ́n ṣe àní láti máa sọ̀rọ̀ lórí social media. We know what they will do with them. Dozens kidnapped after bandits attacked a mosque in the Nigerian town of Uguwa, Mantu, and set homes ablaze in nearby villages. Wọ́n ṣe jàǹbá mẹ́ta, wọ́n pa àwọn èèyàn sínú mọ́ṣáláṣí, wọ́n kó àwọn èèyàn lọ, wọ́n tún jólé àwọn èèyàn. How long can we live in this situation? How much time ta lè gbé nínú gbé ilé ayé tá gbé? How much more time do we have? Ìjọ́ mélòó gan la fẹ́ lò láyé tá tẹ̀ ń fèsì problem tó pọ̀ tó yìí lórí ọ̀rọ̀ security àti sọ̀rọ̀ lórí identity and sọ̀rọ̀ lórí welfare. Ìjọ́ mélòó níyàn fẹ́ lò láyé? I am 1978. Kàbá bẹ Ọlọ́run títí tó bá máa tó stage kan gan àwọn tó bá wà lágbọ́ kan sí àwọn bá gan ní fún 150 years tó bá yà á máa bèrè pé iṣẹ́ tí ṣó ti yá ṣe fẹ́ máa lọ ambọ̀sì. Ẹ jẹ́ ń gbé call tó bọ̀ yìí, ó wà very important. Hello ẹ̀gbọ́n mi. Now, àlàáfíà, mo dúpẹ́ fún Elédùmarè. Mo ń bá yín tọ́jú ẹ̀wọ́ ni ẹ máa àbúrò yín tẹ̀sán mọ́ àrò program kí ló ṣẹlẹ̀. Àbúrò yín tẹ̀ máa bèèrè gbogbo gbà. Ẹ máa sọ lọ. Àbúrò yín wo lẹ́ ń béèrè, mo ní mò ń tọ́jú àbúrò yín, ẹ̀dẹ̀ ní mo rẹ̀ gbogbo gbà. Ẹ ti fún mi láàbúrò yín, ẹ tún béèrè lọ́wọ́ mi. Ẹ̀yẹ́ ní nọ́mbà àbúrò yín, ẹ̀dẹ̀ pa àbúrò yín náà. Kí ló ṣẹlẹ̀? Jẹ́wàá pa. Kí ló ṣẹlẹ̀? Ẹ má deny, èèyàn tèmi ni ẹ má deny. Ó dà, máa bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, alright. Ó dà bẹ́ẹ̀. Alright then. Alright, ó dọ̀lọ́ ni ọkọ ya. Alright. Ó yé mi, mo understand. Láṣẹ Èdùmàrè. Alright, take care, bye. Àbí ìgbà tó fún mi lọ́mọ tó wá ń bi mí pé àbúrò àwọn ọkọ̀ ìbá ti fún mi lábúrò yìí. Mo kí gbogbo àwọn èèyàn wa lẹ́ẹ̀kan ṣe má bínú. Mo ní láti gbé call yẹn. Let's return back to the program. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Instagram. The situation of the insecurity in the land is not something we can joke with. Mo fẹ́ kí program ilé
under 2 hours. Mo ní láti padà wá ṣe update yìí, so we have about 30 more minutes because tí n bá wá sí nínú record tó bá di many years to come, táwọn kan bá analyze gbogbo fídíò tá ti ṣe, gbogbo nǹkan tá ń ṣe ló ní record. A dẹ̀ dúpẹ́ pé bọ́tẹ̀ gbé wa kúrò lórí TikTok, àwa náà ń download the videos wa nísìn, à ń save ẹ̀. Á wà nínú archive pé nígbà kan àwọn kan dìde, àwọn kan comment, àwọn kan sanwó, àwọn kan ṣe this. But ìbéèrè tí mò ń béèrè ni pé with all these atrocities happening in Nigeria, can we guarantee that even tí Baba Tinubu bá wọlé ní 2027, all these will stop? Ṣàdéyàn bíi méjì mẹ́ta phone line wà open, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ lórí tí kákọ̀ ṣe ní pápápá. Ó ṣe pé àti jẹ́ kí program ogun kan là ń sọ, I am not doing anything but ṣé tí President Bola Tinubu bá cross sí 2027 tó wọlé ní second term, ṣé security ilẹ̀ Yorùbá máa secure? Ṣé a máa safe? Ta ló lè bá mi dáhùn ìbéèrè yẹn sà? Ta ló lè bá mi dáhùn ìbéèrè yẹn mọ̀? Bó bá jẹ́ ní comment section náà ẹ bá mi kọ síbẹ̀. Mo ní ṣé tí àwọn ọmọ Oòduà. I'm on the program, man. How are you? Are you back home? Hello. How are you? Let me call you back. I'm almost done. Okay? All right. Love you. I'll call you when I finish. Ẹ má bínú ẹ̀yin o, àmọ́ yín ló pè. Mo ní ṣé President Bola Ahmed Tinubu tí mo sọ ní some few weeks back ká tó travel. How many people remember that 8-point agenda of President Bola Tinubu? I think I still have it somewhere in my tí mo downloaded. I think it's a PDF. Ẹ jẹ́ lọ wo bí a máa rí. Ẹ jẹ́ ká àti rí nǹkan tó ṣẹlẹ̀ ní Katsina. Now, let's come back to President Bola Tinubu 8-point agenda. Because nínú 8-point agenda yẹn, security wà nínú ẹ̀. Fún ẹni tí kò tí mọ̀, ní ọ̀la yìí ni mò ń sọ Saturday tá fi mú ìwé ti wọlé tọ́ yìí. Ẹ bá wa darapọ̀ sí Ilé-Ifẹ̀ tí gbogbo wa pátá tí à ń lọ bá kábíyèsí ìyẹn bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second. Gbogbo ẹ̀yin tí pọ̀ ká tẹ̀lé bàbá olóyè bàbá wa Matthew Bada pastor wọ́n ní this killing of people cannot be stopped. Separate us, let us divide and go our separate ways. Bàbá wa Lukman náà ní kò possible. Ẹ ṣé gan ni. Since 2020, I have your WhatsApp number and I'm trying my best to get you all the time. Never send message to me, my reply. We send us a message. Bonsoir. Tí mo pronounce it that. Ẹ jẹ́ ká sáré mú 8-point agenda yẹn wá because like I said, mo láti padà wá láti wá ṣe update yìí kó lè wà in line pẹ̀lú nǹkan tá sọ láàárọ̀ yìí. Kó dẹ̀ wà in line on record pé in time béèrè fún freedom olóyè security ilẹ̀ Yorùbá ṣẹ́rí tàǹsán kò tí kò fálẹ̀ Ifá tí ń ṣe kí ni. This is what President Bola Tinubu told us at his 8-point agenda. Because when some of you that disagree with Pekapin, but yet you prefer Tinubu, which nobody is arguing with you, but President Bola Tinubu have not been able to secure Katsina, where our daughter 50 people were killed. Tinubu kọ́ ló wà níbẹ̀ nígbà 2022, but how many more lives do we need to how many more people needs to die before we go and tell Tinubu that this
is not a country anymore. How many more lives? Àwọn tó kú yẹn ní Katsina, they are human beings. We might not be the same, but they are humans. So why are we living in denial? Because ẹ disagree pẹ̀lú Baba Akintoye àti Igboho lórí pé a fẹ́ pín. Ṣé tá bá pín yẹn, is it not for the benefit of me and you? Ṣé benefit ti olóyè nìkan ni? Àbí Fúlàní lè dá olóyè mú? Mo ń béèrè ní sáà, mo ń béèrè ní mà. Ṣé Fúlàní lè tọ́lóyè bá ń dá lọ nísìn, ṣé Fúlàní lè wọ́n kàn lè ṣeré ọwọ́ wọ́n yìnbọn pápápá ṣé wọ́n lè dá convoy olóyè ìdúró tó bá ń lọ lọ́nà? Olóyè drive nísìn láti anywhere ìwílẹ̀ Yorùbá kódà títí dé north, ṣé Fúlàní lè dá dúró? Gbogbo wa mọ̀ pé yàn possible. Ṣé gbogbo ara wa lè dàbí olóyè? Ṣé gbogbo wa náà làwọn máa kó security káàkiri? Ṣé gbogbo wa ni a máa kó security káàkiri? Ẹ já lọ sọ́dọ̀ bàbá wa ID Noble. Ẹ bá gbóhùn sókè. Ẹ ti wọlé orí speaker ló wà tó bẹ́ẹ̀ bá gbọ́ mi dáadáa ìyẹn máa sọ̀rọ̀ lọ àwa tí ń gbọ́ yín. Ẹ bá gbóhùn sókè sà. Ojú àwọn gbé wa kò ní bí ọ̀dàlẹ̀. Láṣẹ Èdùmàrè. Number one, question tẹ béèrè ẹni pé kí ló dé tán fi lọ ń pa wọ́n ní mosque pé àti mùsùlùmí tí wọ́n tó tó yàtọ̀ sí mùsùlùmí tàwọn ni. Bẹ́ẹ̀ ni mọ́sálásí tó ti lọ pààyàn yẹn ó ṣe Fúlàní ló ń lọ mọ́sálásí yẹn o. Ẹ̀ka tó yẹ ká máa dìmú ni mùsùlùmí yẹn Haúsá àwọn Haúsá ni o. Gbogbo mọ́sálásí bá gbọ́ pé wọ́n lọ attack Haúsá ni o. Haúsá ni majority ní gbogbo yẹn. So mùsùlùmí ti Fúlàní bí ó bá wọn ṣe é ṣe ó yàtọ̀ sí bí àwọn Haúsá náà. So wọ́n eliminate àwọn Haúsá yẹn ni. Wọ́n ti gbé bóyá pé tá a máa rò pé bóyá pé ti bí mùsùlùmí ni wọ́n mùsùlùmí kí lórúkọ ẹ̀ wọ́n ní wọn ò fẹ́ ìwé wọn ò fẹ́ mùsùlùmí títí tàwọn nọ́ọ̀sì náà o. Àwọn jihadist ni àwọn pípù yìí. So bí àwọn nọ́ọ̀tánà náà wọ́n ti ń practice mùsùlùmí wọn ò fẹ́ o. Láìsí wà sí pé tán bá fi lè farabalẹ̀ síbẹ̀ wọ́n tẹ́ sí caliphate wọ́n ti fẹ́ kán máa ṣèjọba wọn ẹni tó bá ti ṣe ẹgẹ lápá ẹni tó bá ṣe kí lórúkọ ẹ̀ ṣàríà proper ṣàríà òun gangan wọ́n fẹ́ máa fi ṣèjọba. Mo ti reply yín please. tó bá sọ pé wọ́n attack mọ́ wọ́n attack àwọn Haúsá ni kò ṣe Fúlàní. Torí àwọn Haúsá ni majority. So lórí ìyẹn nìyẹn. So the next one wá ni pé ṣé ká máa wòran ni níwòran but táwọn ọmọ Yorùbá wa náà tí wọn ò bá dìde ṣébó náà tí wọ́n ti wà ń Kwara ń sìn tí wọ́n ti ransáàkì ìfẹ́ lódùn ìrẹ́pọ̀ ọdún ọmọ àtìyá ni ìrẹ́pọ̀ ọdún làwa ìfẹ́ lódùn náà wà kọ́jẹ́ ká máa wòran náà gbogbo nǹkan tá a sọ yìí ó ti wà ní backyard wa. Tàbádẹ̀ tí wọ́n sọ pé òkè Tinubu máa stọ́ọ̀pù torí ìbéèrè kejì ní ẹgbà ṣé Tinubu máa stọ́ọ̀pù ẹ̀ tó bá dé 2027 tó bá di 2027 tí Tinubu wá tiẹ̀ wọlé tó bá tiẹ̀ stọ́ọ̀pù ẹ̀ tí Tinubu wá kúrò ń bẹ̀ ńkọ́ Tinubu wà ń bẹ̀ gan sìn nǹkan tá à ń fèsì lélẹ̀ tó bá wá kúrò ń bẹ̀ ńkọ́ kí la fẹ́ fèsì. So ìbéèrè tí ẹ ká máa béèrè lọ́wọ́ ara wa nìyẹn nǹkan tó dẹ̀ ń dùn mí ní sìn Kúmúyì sìn ọmọ Kwara náà ni Kúmúyì Oyèdèpò sìn ọmọ Kwara náà ni ọmọ Ìrẹ́pọ̀ ọdún ni. tó bá wù wọ́n kí everybody wọn kán má sọ̀rọ̀ torí Èkó tó wà yẹn kò kàn wọ́n kán continue ní fámìlì wọn wà nílé tó yẹ Oyèdèpò àbí Kúmúyì ló máa lò ní òní fámìlì sí Ìrẹ́pọ̀ ọdún àti Ìrẹ́pọ̀ ìtò yẹ pé majority gbogbo àtàdé wà ń bẹ̀ yẹn Ìgbónà ni wá. tó bá wí sí pé kò kàn wọ́n kán continue yẹn níbi èdè tó bá wà kán máa bá life wọn lọ family wọn tó wà nílé nígbà tó bá eliminate wọn ara everybody wọn máa balẹ̀ ṣebí inú wa Nàìjíríà everybody fẹ́ kú sí ẹ yẹ ká continue because nǹkan tá à ń sọ yìí ó dàbẹ̀ ìgbà tó jẹ́ pé
àwa ní kíní yẹn ká lára jù àwa la àmọ́ nǹkan tá à ń ṣe àmọ́ nǹkan tá à ń sọ bó ṣe ń rí wa nìyẹn bọ̀gbà tó bá di pé gbogbo eléyìí ó ń ṣẹlẹ̀ tó bá ti fi lè kúrò ní Kwara ń ṣe direct to Òṣogbo direct to Èkìtì ni so direct to Ìbàdàn mọ́ gbogbo àwọn yẹn ni wọ́n connect papọ̀ Oǹdó so gbàtọ́ bá ti tàbí kékeré wọlé sí wa lára kò sígbà tí ọ̀dọ̀ wa náà ní di nọ́ọ̀sì náà tó máa rò pé kò ní tẹ́lẹ̀ kọ́ jẹ́ kẹ́kẹ́ everybody máa wòrán pé security ṣe gbogbo wọn ṣe kò sẹ́nibọ́dì wọn tó sọ̀rọ̀ news wọn gan-an ò gbé pé àwọn gbogbo èmi ni àwọn major news ní Nàìjíríà wọn ò gbé nǹkan tó ṣẹlẹ̀ ní ìfẹ́ lọ́dún náà tó yẹ kọ́nà ti empty àbá bíi 7 villages wọ́n ti lé àwọn èèyàn kúrò ńbẹ̀ wọn ò gbé wọn ò sọ̀rọ̀ lé lórí tó kò sí nǹkan tó kàn wọ́n kò ní nǹkan tí wọ́n sọ yẹn tó fẹ́ yẹ ká continue báyẹn Ọlọ́run máa ṣe dáadáa fún everybody. Dọ́kẹ́ tó lọ sà nínú 8-point agenda Tinubu nígbà tó fi wọlé ní 2023 tó ń ṣe campaign yẹn bọ̀ ní number 5 wọ́n ní improving security wọ́n máa improve security ṣé a lè sọ pé Tinubu ti improve security gbogbo Nàìjíríà láti ìgbà tó ti wọlé àbí ó ti mú wọn lẹ́mìí àbí ó ti pẹ́ jù àwa tá à ń béèrè. ó tẹ̀ tún wá wọ́ọ̀sì sí ni ṣe bí kí lórúkọ ẹ̀ àwọn iná pa pípò yìí Amnesty International ṣe bí òun náà sọ pé under 1 year 16,000 plus bóyá 2 years ni tán ló tó ti kú ádẹ̀ ní 2 million ni wọ́n jí gbé so báwa máa sọ pé òkè security agenda wọn báwa la sọ pé ó ṣiṣẹ́ ó wọ̀ sí ni and kí lorúkọ ẹ̀ wúmà yìí dẹ̀ ní ìgbà tó interview Tinubu lórí security tó wà ní north kó tó di pé Tinubu di gọ́vnà lélẹ̀ tó ní pé báwo ló fẹ́ tackle insecurity in the north ṣé yíṣà yàtọ̀ àbí kí náà korúkọ wúmà yẹn gbàtà interview rẹ̀ ó ní pé gbàtí wúmà yẹn interview Tinubu tó ní pé òun lọ bá Tinubu ó ní pé tóun bá gbé ìgbésẹ̀ púpọ̀ lórí insecurity pé ó náà máa pa òun nǹkan tí wúmà yẹn wá síta tó wá sọ ní publicly ní wúmà yẹn wá sọ ní Chinese television ní wúmà yẹn wá sọ pé ó ní pé tóun bá ṣe ẹni àlórí security kan máa pa òun àmọ́ bó tọ́ bí rọ́ ni but nǹkan tí wúmà yẹn wá ta tó wá sọ ní Tinubu dẹ̀ deny pé òun ò sọ bẹ́ẹ̀ ó ní nǹkan tó ò ṣe bá ṣe campaign yẹn so insecurity kò sí changes tó ó ń worst ní o so the best náà ni ká mọ ìgbésẹ̀ tá a fẹ́ gbé wọ́n bá dẹ̀ ní ẹ pé kò sí ìgbésẹ̀ kan wá gbé báyìí náà ni ká ṣe continue fẹ́jẹ́ ká gbé ọ̀nà wọ́n ní ọ̀run ya bọ̀ kò ń ṣe orí èèyàn kan náà àti èkó tó jẹ́ pé wọ́n mọ fíìsì pírọ̀ pé kò sí èkó òǹkó tó continue tó bá máa kó bí ò bá ní kó ẹnu ẹ̀ everybody wà náà ìbọ́dún mẹ́jọ ní Tinubu ọdún mẹ́jọ ẹ fẹ́ pè orí everybody máa pè náà fẹ́jẹ́ ká continue tó wáyé pé wọn ò fẹ́ ká gbòmìnira wọn ò fẹ́ ká kúrò ní Nàìjíríà fẹ́jẹ́ ká continue bóyá àwa tá à ń pariwo nìkan ló máa kàn àbẹ́ everybody ló máa kàn so ó bá ṣe yí ó everybody wá sí everybody ló máa jẹ ìyá ẹ everybody ló ní family ilé náà. ẹ ṣé gan bàbá wa. ẹ ṣé gẹ́gẹ́ máa bẹ́ẹ̀ tó lọ́sàn. ẹ ṣé àdúpẹ́ àwọn lóore tó òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa a ní ìṣẹ́jú mẹ́wàá kí ó má kọjá 2 hours ní ọ̀la Dr. Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ ó máa balẹ̀ sí ìlú Ilé-Ifẹ̀ ní aago 10 lọ́ní kí gbogbo ọmọ Yorùbá àwọn ọmọ Odùduwà ká pàdé kí a lè lọ béèrè lọ́wọ́ bàbá wa Ọọ̀ni òrìṣà freedom for Ìgbòho wanted wọ́n gbọ́dọ̀ yọ kúrò lórúkọ ẹ̀ abólẹ̀ Yorùbá ó jẹ́ Olóyè ọmọ Adéyẹmọ
àwa lọ bẹ́ẹ̀ kí gbogbo àwọn ọba tí a ti kàn sí bàbá wa Olúpòtì Ọ̀fìpòtì mo kí yan kábíyèsí mo kí gbogbo àwọn tí Èrúwà Ìbàràpá Ìgangan gbogbo yín pátá lẹ́yìn ìgbà tí a bá dé láti Ilé Ifẹ̀ a wá ṣe ìdúpẹ́ fún gbogbo yín pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan a tún lọ àní lọ ní ikú lọ́wọ́ àní lọ lé àrùn lọ́wọ́ gbogbo ẹni tó bá ní àní dé ẹ̀yin náà ti mọ̀ pé ẹ má forí yín kẹfì fagbọn ọ̀hún mo kí gbogbo ọmọ Odùduwà àwọn ọmọ ìran ọmọ aládé abo náà ni à ń sọ̀rọ̀ lé lórí látàárọ̀ láti bí wákàtí méjì báyìí mo tún béèrè lẹ́ẹ̀kan sí i mo ní ṣé President Bọ́lá Tinubu níwọ̀nba 2 years tó kù yìí tó pé mọ́ a sọ pé 1.5 years can he guarantee security in Nigeria or ní ilẹ̀ Yorùbá ní Southwest, or should we just accept that the architect of the security has failed and it is time now that we have alternative? And what is that alternative? Kí lẹ̀yin rò tó jẹ́ alternative? Should we fold our hands? Lagos nìkan kọ́ là ń sọ o, à ń sọ̀rọ̀ nípa Kwara, Kogi, Ondo, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì títí dé Ogun State. We hope that many of us will not live in denial. Àádọ́ta ni wọ́n pa ní Katsina níjọ́ Tuesday wiki ní 19th of August, just like bó ṣe pààyàn rẹpẹtẹ ní Ọ̀wọ̀ ní 2022. State wo ló kù tó tún lọ àmọ́, èèyàn mélòó ló máa kú àmọ́, ẹbí wa mélòó ló máa wà nínú ẹ̀, Ọlọ́run ní jẹ́ àbí tá a máa sọ nìyẹn, àwọn tó bá jẹ́ ẹbí tiwọn náà a ní kọ́nà foríjì wọn. This is a time that we need to rise together and demand the insecurity on our land to be looked into. You might not agree with me for the dissolution of Nigeria, but I think we should agree on the insecurity. APC nìyẹn wọ ọ̀dàmọ̀, tí Fúlàní bá pàdé ẹ̀, PDP nìyẹn wọ ọmọ yàtọ̀, Mùsùlùmí nìyẹn wọ ọmọ yàtọ̀, òkírun wọ ọmọ yàtọ̀, ọmọ babaláwo nìyẹn wọ ọmọ yàtọ̀, Christian nìyẹn wọ ọmọ yàtọ̀. Because I'm not surprised that 50 lives were lost àádọ́ta ní Katsina. Brother wa tó sọ̀rọ̀ tán wọ́n ní sọ̀rọ̀ tán wọ́n ní those are Hausas. Should we trust anyone from that side? Maybe not. But within our own end, we need to start looking into what needs to be done to secure our lives. Only might really affect them, but be rest assured that many of our people are living in fear of the insecurity. For the little traveling we did, last Sunday, Monday, Tuesday, 3 days. Like I said, you are likely not to get a response from the security forces if any attacks happen within our territory. Support. As I leave us again, the next signal will be coming from my team all the way from Ile-Ife. And we look forward to seeing some of you for the first time, or those that we have seen in the last 72 hours. Everybody may shout out. Baba wa Koiki, keep me shout out to you, brother. Gbogbo ẹ̀yin tí a jọ ya picture, send the picture yín sí mi. Keep me archive. Èmi ń kọ ìtàn tèmi lọ nìyẹn. I hope you are writing yours as well, and you are not against what we are doing. Matori Tinubu kò wà against the ìran Yorùbá nation, Oduduwa Republic, Oduduwa Kingdom. Tinubu has enjoyed the best of his life. He has achieved what MK Abiola could not achieve. But what about us on our land, that our identity, our culture, our language is being destroyed? Britain, by 2075, Nigeria will be a better place. The Nigeria that 100 years
Maybe you don't know. 200,000 naira will only give you 70,000 safer. And that is the giant of Africa. Yes, the economic reform of Tinubu, they might tell you, like I saw yesterday, we have about $41 billion in reserve. Let him do every goddamn thing to put Nigeria back on track record. To bá gbé power sílẹ̀ ní 2031, kò ní pé oṣù kan, wá destroy gbogbo padà. So kí wá ní wàhálà, kí ni ìdààmú tí bàbá yìí fi ṣe? Àwọn kan ní game player ní ó mọ tó fẹ́ ṣe kọ́nà fún lẹ́mìí gúngùn. Tó bá yọ ẹ̀mí kúrò lára ẹ̀. We know what they can do. For 2 years, ara wọn balẹ̀ ní North. Not that Tinubu is doing anything different from Buhari. I said to Tinubu, divide every military parastatus. Tabani aircraft mẹ́ta fún wa ní mẹ́ta, gbé méjì sọ́hùn, tó bá lè fún ọmọ Ìgbò lẹ́yọ kan, ẹ fi kan sí Ìbàdàn, ẹ gbé kan sí Oǹdó, ẹ dẹ̀ jù kan sáàrin méjì, so that tó bá fẹ́ attack, we have it. I hope he's doing all this. The El-Rufai, they will play a lot moving to 2027. Innovation, I don't know. I don't have any intelligence yet, but we know what they're capable of. We know what they're capable of. We have seen it happening in Yoruba land. All this massacre, the late Malafia warned us. Owó ìjẹwọ́níyà, logistics kò jẹwọ́níyà, network kò jẹwọ́níyà. They have whatever it takes. This is not about social media. We're talking about human life that got killed in Katsina. 50 lives. But who am I when most of you are not even bitter about the death? But I am concerned about the Yoruba people. I've seen a lot of people that have called me in the past and say, I don't think so. Many people that call me behind the scene and say, look, you might be an APC member, but your life is not guaranteed in Nigeria due to the insecurity. The healthcare system cannot look after you. The educational system is poor. There is no welfare. Our life is in danger on a daily basis. Look, my kitchen is full of meal. Even in Africa, I can live in Africa for 2 good years. I hope you have the same thing in your own freezer. Because èmi ò lè gbé níbi tí iná ọ̀sìn, iná gbọ́dọ̀ wà, èmi ò paná toilet mi, má tán lẹ̀ yoyoyo ni. Many things are wrong in Nigeria, but many of you continue to play the game as if nothing is wrong. We can call ourselves back and realize the truth. Oh, they bought it to buy ní mọ́ṣáláṣí àti ní church, because they don't want you to understand that your life is in danger. This is the time that we need to wake up. Àsìkò tá wà yìí kò ń ṣe eré rárá. Àsìkò tá máa demand ẹ̀tọ́ wa. Britain ló kó wa papọ̀. Wọ́n ní after 100 years, a lè review ẹ̀. Tó bá ṣiṣẹ́, tó bá dẹ̀ ṣiṣẹ́, mo tún béèrè lọ́wọ́ tiẹ̀, mo béèrè lọ́wọ́ tèmi. Ṣé Nàìjíríà ń ṣiṣẹ́? Tó bá náà ṣiṣẹ́ fún ẹ, it's okay. But èmi mọ̀ pé àwọn tèmi ti rí láti Ìbàràpá tí gbogbo bí tá drive kọjá, they are doing very well. Beautiful places. I've not accessed the camera to give you some of the moya picture débi pé gbogbo àwọn àpáta yẹn inú mi dùn láti inú mọ́tò bí ṣe ń rí ni. But most of them might not understand that their life is in danger. The 7 or 8 point Tinubu agenda failed. Moment to a campaign going into 2027. I don't know. I hope he can dissolve Nigeria before that time. But Tinubu ba fiti ekobawa, he will end up in the prison
like Slobodan Milosevic, and anything can happen there. Tí wàhálà tó ju ẹ̀mí ẹ̀ tí ó fi fà going into 2027, pé òun ni Jagaban, I'm a strategist. All this is good for him. But if Nigeria goes into a war, which I know it will, Tinubu will be held accountable for every death in Yoruba land. There's no doubt about it. Kò síbi tó fẹ́ sá lọ, a máa lé mú. Family ẹ̀ máa jìyà nínú ẹ̀, because they are pushing Yoruba people into a trap of the Fulanis, the Igbos, the Hausas. All of them have agenda. Gbogbo ilẹ̀ Yoruba is now under serious threat, and Tinubu will be held accountable for any future death should the country go and explode. Many of you know that Nigeria is sitting on a keg of gunpowder. Wokondoko ignited. Tinubu might be the one that they will ignite it. Babakito is suffering. I have about just 6 minutes. In a letter draft sent to him, that it is better for him to fall back and accept that he has done his best as a Yoruba man. But if he fails to understand that, I will not see him when that time comes. I pray we will all be alive. I pray he understand what he's doing. Koiki fi sílẹ̀ tó bá lọ ní second term, a ṣe restructure, a reconfigure, a ṣe this, a ṣe that. Nobody knows what is going to happen going into 2027. And that's the letter tí Babakito kọ sí Tinubu. We have 4 minutes. Mako so briefly as this program will end in 4 minutes. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ràn iléeṣẹ́ wa lọ́wọ́, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. A public letter to His Excellency President Bola Ahmed Tinubu, the President of the Federal Republic of Nigeria, dated May 5, 2025. Your Excellency, President of Nigeria, and most eminent son of our Yoruba nation today, we, your people and kinsmen, representing millions of Yoruba people, àti Odùduwà ló pè ní àti Yorùbá ni, kò sí ìyàtọ̀ níbẹ̀, in Nigeria and in the Yoruba diaspora across the world, have the honor to address this letter to you. We hope and pray that it meets you in good health and high spirit. We write it to bring to your attention and to seek your intervention over some of the concerns of Yoruba people. First, Your Excellency, we, your people, are seriously concerned about certain directions in the operations of the authority of the Nigerian police. Nígbà tó ń fi ọlọ́pàá àti DSS fi máa fi lé àwọn ọmọ wa, when 2G Bello or 2G Bello, whatever they call his name, ọmọ 1994, èmi ọmọ 1978, èmi ò tí ṣe tí 2G Bello ṣe, àbí ọmọ 1994 ń dẹ́rù bà Nàìjíríà. Kò ṣe báwa náà lè ṣe tó ń ṣe yẹn, but à ń fi ọgbọ́n àti òye àwọn bàbá wa la fi ń ṣe. Wọ́n pe Mandela ní terrorist, èrè Mandela wà ní London tèmi rí lójoojúmọ́. UK accept pé kò ń ṣe terrorist. Àwọn òfin jẹ́ kó pè wá ní terrorist ni. Ọmọ 1994 ń threaten gbogbo Nàìjíríà, ẹ̀ ń bá ṣe pàdé. Olóyè Ìgbòho ń ṣe terrorist, ẹ̀ wá ní ẹ̀ lè bá negotiate kó gba freedom ẹ̀. Let me just leave it like that. Ẹ̀sùn àkùngiri láìpẹ́ yìí, ẹ̀sùn àkùngiri. Ó ń bọ̀ àwọn láǹdẹ̀. Wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tí ilé ọgbà, ẹni máa kú ló máa kú ní gbogbo wa, ẹni máa yè ló máa yè, ẹni máa kú á kú. Bọ́ lórí ìta gbé dání, àwa kọ́ la máa kú,
ẹ̀yin tí ẹ ń fa wàhálà pé kílẹ̀ Yorùbá má dúró ẹ̀yin lẹ́yìn máa bá lọ. I'm going to jump swiftly because of the time constraint. Ẹ sọ fún Jagaban ẹ̀yin tẹ́ bá mọ̀ dáadáa. Buhari dà lẹ́nìí ó ti bá tiẹ̀ lọ. Kò sẹ́ni wáyé tó ní lọ. But something significant can happen. Ó ti ṣẹlẹ̀ rí. As the president of Nigeria, you ought to listen. O gbọ́dọ̀ gbọ́ràn ni. Kò ṣe pé kó máa sọ pé ní tí Koiki sọ yẹn ò fẹ́ gbọ́. Má gbọ́. Okay? Ṣé o mọ̀ pé ẹnu tèmi ló gbọ́rọ̀ jù láàrin gbogbo wọn? I am not scared of you. I've told you many times. We can respect you, but nobody is scared of you. Ẹ̀mí kan tó ń bẹ lára ẹ ló ń bẹ lára tèmi. Ẹni máa kú ló máa kú ni. It is important that you listen. Kò sí ààbò nílẹ̀ Yorùbá. Increasing numbers of important Nigerian men and women, including the northern men and women, up by 50 on Tuesday, are saying more and passionately these days. They are saying that it is more sensible for the people of Nigeria to find a way to separate peacefully now, rather than insisting on holding on to Nigeria. Okay, hold on to Nigeria. Ṣé Nigeria nílé bàbá ẹ tó fẹ́ hold on to? Ṣé ìwọ ló ní Nigeria? You want to play with our lives. You want bàbá 70 plus. We play pẹ̀lú life about 40. Ẹ jẹ́ fi lẹ̀ bẹ́ẹ̀. Bàbá kí tó yẹ ló kọ ilé. Find a way to separate peacefully now, rather than insisting on holding on to a Nigeria that is already crumbling, rather than delaying until Nigeria implodes in a generalized and messy war. Adiogun buruku tó bá sá lọ anywhere a máa lé ẹ mú. Ìwọ Tinubu sá lọ anywhere a máa lé ẹ mú. Sá lọ anywhere. We would look for you and bring you back, and you will go to the court. Court láti máa dájọ́ ẹ. Kó má jẹ́ pé ẹ̀wọ̀n ló máa fẹ́ ayé ẹ tó kù ló máa gbé. If you think that this is a joke, ẹ fẹ́ fi ayé tiwa ẹ fẹ́ fi máa ta kàlọ̀kàlọ̀ ní 2025. Orí bàbá kí tó yẹ kọ síbẹ̀ yẹn mo mọ̀ tún lọ púlẹ̀ jáde kẹlẹ̀ rí. I'll read it again. They are saying that it is more sensible, tomoluabi, for the people of Nigeria to passionately find their way to separate peacefully. Peacefully now, rather than insisting. Jagaban, Nigeria 2027. Until Nigeria implodes, bomb ni bow. Ibi tó ti lè bẹ̀rẹ̀, ó lè jẹ́ north, ó lè jẹ́ ilẹ̀ Igbo, ó lè jẹ́ ilẹ̀ Yorùbá, ó lè jẹ́ Ìjọ. Nobody knows. A kàn sún à ń jí nínú ewu ni. In a generalized and messy war that could take millions of lives. So ní àwọn èèyàn wá kú ìwà wá sá lọ torí ó jẹ́ president, a lé ẹ mú. Gbogbo ọnú wọlé, a gbé ẹ jáde padà. Kódà kó lọ fún ẹ ní change over face bí Buhari, we will bring you back. The signs are already unmistakable. War is already on in Nigeria. Ìwọ ní kò sógun Nigeria. Wọ́n pààyàn 50. Oní kò sógun. 50 èèyàn wọ́n pa oní kò sógun. Ṣé mi ni mo lọ pa wọ́n? Ṣáwa la lọ pa wọ́n? Okay, no problem. Máa fi ìbínú bí èmi nìyà ń jẹ ni, bí àwọn nìyà ń jẹ ni, máa fi ìbínú bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀. The signs are already unmistakable. War is already on in Nigeria. Nigeria is already frighteningly similar to Yugoslavia of 1990. Again, the mobe. In tó ṣẹlẹ̀ nínú Nigeria lọ́wọ́lọ́wọ́ báyìí, in tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní 1990 ní Yugoslavia tó ń bẹ́ẹ̀, wọ́n sọ fún kò gbọ́. Slobodan Milosevic, ó ṣorí kunkun bí orí ẹja. Oní òfin gbọ́. Yugoslavia was already close to breaking up. And some of the nations of Yugoslavia had been agitating for self-determination and the sovereign statehood for some years. But the strongest political leaders, just like Tinubu, Abi, Jagaban, Olówólọ́wọ́, control, Abi, lójú tiẹ̀, tó bá délẹ̀ tán, apá Tinubu nìkan.
let me leave it like that. Kò má ní mò ń dẹ́rù bẹ̀. Lọ Google Yugoslavia, kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Lọ Google ẹ̀, kó jókòó kó wo fídíò. Èyí tó ṣẹlẹ̀ ní Yugoslavia, ó ti wà ní Nàìjíríà báyìí. Ẹ sọ fún Jagaban, ó ti gbìyànjú, ó ti ṣe tí bàbá Awólọ́wọ̀ ò lè ṣe, ló ti di president, ó ti ṣe tẹ́ǹkì wò lè ṣe, kí ló tún fẹ́? Ṣó dìgbà táwọn ti Fúlàní El-Rufai tó bá kó nǹkan wọlé, tó bẹ̀rẹ̀ sí pàwọn èèyàn tó kún sùn lọ, àbí ẹ wá ní president ẹ fẹ́ gbé sá lọ? Ó kù bà yẹn ná. Mo kí gbogbo ọmọ Oòduà, àbí èyí tẹ́ fẹ́ gbọ́ náà nìyẹn, ọmọ Oòduà, ọmọ Yorùbá. Ẹ jẹ́ kí èmi náà lọ àtẹ́ẹ̀nì sáwọn ẹ̀gbọ́n ọmọ Oòduà tí ń pè mí, ìyàwó náà ti pè mí, èní ni Friday, kalọ̀mọ́ tí wọ́n fi bá wa sọ. Ẹ pàdé wa ní Ilé Ifẹ̀ lágbára Elédùmarè. Tẹ́ bá sì lè ràn wá lọ́wọ́, a mọ̀ pé ó ti wà ní emergency báyìí, £10, £20, ẹ fi ràn wá lọ́wọ́. Àwọn staff wa ti gbéra látàkúrẹ́, àdúpẹ́ pé wọ́n rí mọ́tò yẹn ṣe. Mo ti send owó hotel sí wọn, but ká sì ṣe ní extra dání. Àwọn tó sì máa fà mí lẹ́sẹ̀, àwọn tó máa pè, èyí tí bá lè ṣe náà ni máa ṣe. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè tó ń tọ ọkọ̀ náà pé ẹ ṣe sùúrù, ẹ ṣàjẹkára máa tó. Ṣẹ́rí kí mo sọ fún yín pé mo máa wà nílé tá a bá bẹ̀rẹ̀ rálì, màá tún wà nílé tí rálì bá ń lọ lọ́wọ́lọ́wọ́. Àdúpẹ́ fọlọ́run. Rálì kọ́ là ń bá lọ lọ́la o, security ni, but ọlọ́gbọ́n ló máa mọ oyè yín. Nígbà tá a bẹ̀rẹ̀, ẹnu yín tàtàtàtàtà, ṣé bó ṣe máa rí náà lélẹ́yìí, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe náà lélẹ́yìí? Ẹ̀rí Ìbàràpá, ẹ̀rí pé olóyè lọ bèrè ẹ̀tọ́ ẹ̀, ẹ ṣáà rí èrò, ẹ jẹ́ ká tún pàdé lọ́la. Ẹ̀yin náà wá àwọn èèyàn ní àdúgbò yín, ẹ ra data fún wọn, tó bá ti go live, ẹ fún wọn lówó epo kọ́rọ̀ kadà, káwọn ọlọ́kadà tẹ̀lé wọn lẹ́yìn, ẹ wá ṣe jẹ́jẹ́. Máa tọ́ bá tẹ̀ ó tẹ̀ mí náà mọ́lẹ̀. Ìyàwó mi tẹ̀ ní mo ń ṣe bí bọ̀tá, ó tẹ̀ mí mọ́lẹ̀, ẹ tó tẹ̀ mí mọ́lẹ̀ ṣe ni mo tún ní thank you. Tó bá tẹ̀ mọ́lẹ̀, ẹ sọ pé thank you. Èrò pọ̀. Akílọ̀ tó tẹ̀ mí mọ́lẹ̀, màá náà lóògùn, màá náà yàn kankan lóògùn o, ká má náà wọn náà lóògùn níbẹ̀ o. Lóògùn o. Wọ́n tẹ̀ mí náà mọ́lẹ̀ o, ẹsẹ̀ mi kò tí ì jiná. Búùtù ni máa wọ̀ lọ́la nísìnyí, ẹ lè máa tẹ̀ mí pa bẹ́ẹ̀ yẹn. So tèrò bá pọ̀, ẹ jẹ́ ká dẹ̀ fọ́nù táwọn security bá ń sọ, gbogbo àná la fẹ́ lólóyè, la fẹ́ bá ya picture, la fẹ́ súnmọ́, but security gbọ́dọ̀ wà. Ẹ ti understand? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Tẹ́ bá ti rí mi lọ́la, ẹ ṣe shout out for me. Koiki Media, bringing the world closer to your doorstep. Thank you so much. Sweet love and good night from here. Ó dọ̀la lágbára Ọlọ́run ní Ilé Ifẹ̀, níbi tó sùn gbogbo ọmọ Yorùbá tí ń ṣe kí ni. Mo tẹ̀ débẹ̀ ó ti jẹ́ mọ̀ bí wọ́n débẹ̀ rí mọ̀ débẹ̀. Ọ̀làṣà Ọlọ́run aṣọ àdọ́là. Thank you so much. God bless you all. Ìtàmà lè mọ̀ ní alẹ́ nìyẹn. Tó bá dẹ̀ di ọ̀la, àwọn staff wa, they will do what they do best to make sure that you are well connected. We pray that the internet will be different from our state Tatilotele. I don't know what the infrastructure is in Osun State, but we are hoping and praying that it will far better than the ones that we have experienced. Tẹ́ bá wà lórí program tó wọ́n lá, ẹ má máa sọ pé ọwọ́ yín shake, kí ni yín shake, because our on the move, àwọn ọmọ yẹn rìn, wọ́n move. Màmá mi dẹ̀ tí ọmọ kì í sọ fún wọn kó slow down, eré sísá yẹn nínú mọ́tò, gbogbo náà láti ṣàlàyé fún wọn. So mo kí bàbá kí tó yẹ lẹ́ẹ̀kan sí o, ọbẹ̀ Elédùmarè, àjẹkárí yín pẹ́ o. Thank you so much. Ẹni tó bá dẹ̀ ní kan tẹ́ fi bá wa sọ, tá bá parí program ẹ pè wá, tẹ́ bá ní account wa ẹ pè wá, tẹ́ bá ní PayPal, tẹ́ bá wá ní kankan ẹ fàdúrà ràn wá lọ́wọ́, ìyẹn náà tó. Thank you so much. Good night. God bless you all.